that our sound and everything, yeah, I could see that the sound is not coming up. So we're still just going to give about another couple of minutes to make sure that the broadcast settle down before we go into it tonight. Aki gbogbo wa lẹ́ẹ̀kan sí pátápátá as we adjust some few minutes before we go into the conversation. I'm aware that the YouTube, I hope the sound is back. I'm just also checking to make sure that the broadcast is coming out very good. Once again, a very good evening and welcome. Okay, I believe that the YouTube, there's a lot of pressure, so maybe we might just have to walk around with the broadcast tonight before we go into it fully. So while I'm still getting the broadcast ready, like I said, we are aware that there's a lot of pressure going on in the broadcast. But bear with us. In just about a few minutes, everything will be up and ready to go. In just about a few minutes. Lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ẹ̀kọ́ fún wa ní just about another 2-3 minutes before we go straight into it properly. Thank you so much once again. Lẹ́ẹ̀kan sí adúpẹ́ lọ́wọ́ gbogbo wa from wherever we are watching across the globe. We would like to appreciate everyone that have joined us so far from different parts of the globe. My name is Adeyemo Igboho, and I'll be delivering a message from Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, to each and every one of us tonight. And I would like us to just bear with us as we're just about to get into the broadcast. Once again, a very good evening, good morning. Once again, it is just about some few minutes. Okay, the sound is good on the Facebook. The YouTube, we've got to be sure that the sound is coming out very good on YouTube. Is the sound coming out good? Tẹ́ bá ń gbọ́ wa dáadáa lórí YouTube, ẹ jẹ́ ká mọ̀. Tẹ́ bá ń gbọ́ wa dáadáa lórí YouTube, before we start playing the recorded message from Chief Sunday Adeyemo Igboho. Before we play that, we want to be sure that all the sound is coming out properly. Today is the 8th of April, 2022. And if we're all aware, it is exactly a month now that Chief Sunday Adeyemo has been released by the President P.Talon. Okay? All right. The YouTube is fine. I've just been able to check it. The YouTube is fine. So we are ready to go in just about a few minutes. Lẹ́ẹ̀kan sí, this is a breaking news, is a message directly. This will be the first official message from Chief Sunday Adeyemo Igboho to each and every one of us around the world. Bàbá wa ní message tí wọ́n fẹ́ pass gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé ní àṣálẹ́ yìí. Chief Sunday Adeyemo has a message to be delivered. Yeah, that's fine. He has a message to deliver to us. We will take one out. He has a message to deliver to us, and we are just about to get the message to everyone. Lẹ́ẹ̀kan sí,
we're going to play the anthem. Then after the anthem, we will then play the recorded interview between Chief Sunday Adeyemo Igboho, Professor BANJI AKINTOYE, the Alano, the Emeritus, the leader of the Ilano Omo Odua worldwide, with his deputy, and also lawyer Salami as well. So tonight, you will all listen to a pre-recorded message from Chief Sunday Adeyemo Igboho. The message is purposely to give thank you to every single one of you out there, but most especially, don't change just leave it the way it is before. The message is to say thank you very much to the President of Benin Republic, P.Talon. Let us first play the anthem and we come back to the message as we have it tonight. Awani Imole Ogo Adu Lawo. Like I said, I know there's still a bit of interference with the YouTube, and I would just say to us, I believe it will settle back in just about a few minutes. Like I said again, this message you're about to listen to was recorded, and we will be releasing that to the public. It is in appreciation to everyone, and most especially fún gbogbo ẹ̀yin tí ẹ dúró ti bàbá wa Chief Sunday Adeyemo when he was almost killed on the 1st of July 2021 in his house in Soka. He escaped, and while he was making his way to Germany with his wife, that he also would like to appreciate so much, and all his family, including his mother, he was stopped at Benin Republic. Quite a lot happened for 7 months. So much was said negatively. A lot of people lost hope. A lot of people gave up.
a lot of people pull back. But one thing that kept Chief Sunday Adeyemo going was he believed in the cause of the Yoruba nation. Professor BANJI AKINTOYE quickly moved to Benin Republic, and he said he would not leave Benin Republic until Chief Sunday Adeyemo Igboho was released. And 1 month now, we are grateful to our Creator. We are grateful to everyone out there that have played one role or the other to make sure that freedom was guaranteed for Chief Sunday Adeyemo Igboho. A lot was done, a lot of work, openly and behind the scene. But one thing we got to be grateful for is the Creator never failed us at any time in that 7 months. If something else has happened within the 7 months, we wouldn't have been very pleased, but we wouldn't have no choice than to move on. But today, we are grateful and we are happy that such never happened throughout the 7 months that Chief Sunday Adeyemo was kept in the prison of Benin Republic. But tonight, as the spokesman for Chief Sunday Adeyemo Igboho, he has asked me to come out and say it clearly that he would like to appreciate everyone that put all their effort, whether small or big, whether little or massive, whether prayer or monetary. Chief Sunday ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín látòkè délẹ̀. He will still have time to come and engage with us interactively. But for now, the message that we're about to give out was a message that was put together behind the scene, and you will be listening to that message tonight. For those of you that are watching us live as we speak tonight, which is exactly 8 minutes past 10 p.m. local time here in London, the 8th of April 2022. Once again, my name is Yomi Koiki, the spokesman for Chief Sunday Adeyemo Igboho. And this is the video that we are now about to play to every one of you that are out there. I'm going to mute my mic while the video will roll, so that those that are watching us from all the platforms that are not on the stream would also have opportunity to listen to it, because we will have to release the audio from the other device that we are streaming from. But after the video, we would also play the other video from lawyer Salami. That is in French. Èmi ò gbọ́ French. But the message I'm told that was there is also to give a message of thank you to every one of you. And I'm sure those of you that speak French would understand that message when the time comes for me to play the one from lawyer Salami. But eléyìí tá máa kọ́kọ́ gbọ́ nísìn, òun ni èyí tó wà láàrin Chief Sunday Adeyemo Igboho, Professor BANJI AKINTOYE, Professor Wale ADENIRAN, and inside the video was also lawyer Salami. So èèyàn mẹ́rin lẹ máa rí tó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tó ń sọ, òun la máa gbọ́ nísìn. I'm going to sit back and watch it with you. And when that video finishes, the video is about 32 minutes. It might take a bit of time, but we will sit behind quietly. We would all watch it together. And after that, we will come back. We will open the phone line. And the most important thing is,
is just to praise and thanks. Nothing more than that. No question, no answer. Igboho kàn ní kí n sọ fún gbogbo wa pé ká dúpẹ́ fún bàbá wa Professor BANJI AKINTOYE, the deputy, Professor WALE ADENIRAN, his lawyer, Mr. SALAMI, and most importantly, the president of Benin Republic, P.Talon. Thank you once again for those of you that have now sat behind, ready to watch the video that we're about to release. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ni o, it's a great day. Orúkọ tèmi ni BANJI AKINTOYE bàbá yín. Mo kí yín pátápátá ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà gbogbo diaspora. Fún gbogbo wàhálà tí ẹ ti ṣe kẹ́ Sunday jáde ní àhámọ́ ẹni lóṣù kan tó jáde ní àhámọ́. Today is the 7th of April. Thursday the 7th of April. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún wàhálà tẹ́ ṣe. Gbogbo ìpàdé tẹ́ ń ṣe káàkiri, gbogbo akitiyan tẹ́ ń ṣe kí Sunday ṣá jáde. Èmi tí mo dẹ̀ jẹ́ bàbá yín tí mo wà ní bí bẹ́ẹ̀ ṣe ń tì mí lójoojúmọ́ lọ́sàn-án lóru. Bàbá Sunday ò tí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí Sunday? Wọ́n ní ara Sunday ò dá gbogbo ẹ̀ ó ti parí báyìí o. Èmi fúnra mi náà mi ò nídìí láti wá lọ máa tò sí ọ̀nà mọ́. Láti lè rí Sunday o. Ọlọ́run ti ṣe oore o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n láàárín àwọn ọmọ ènìyàn ẹni tó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù lẹ́ni ni President of Benin Republic, President Talon. He has done wonderfully. He had his mind, a vision clear from the beginning, from the moment that Sunday was arrested. And that's why he was not whisked away from Benin to Nigeria. Adúpẹ́ lọ́wọ́ wọn gan ni. And when it came to our then ká jókòó, ká bá wọn sọ̀rọ̀, ká bá wọn negotiate, leading to to the president himself. Gbogbo àwọn tá a bá ṣe negotiation, wọ́n jẹ́ gentlemen. This is a different kind of country from Nigeria. The people who rule this country are civilized people. Yeah, so it is easy to talk with them. They are not savages. Mo padà láti tún dúpẹ́ lọ́wọ́ President Talon very, very, very much. President ẹ ṣé o, Ọlọ́run tó ti bùkún yín, tó ti ń lò yín láti build a great country in Benin Republic, àtúbọ̀ máa lò yín o. Mo dúpẹ́ púpọ̀ o. Sunday nìyí lọ́dọ̀ mi báyìí o. Àwọn kan sọ pé wọ́n ti release ẹ̀, wọ́n release ẹ̀ temporary lé ní ṣe ń dùn orí fọ́ ara ẹ̀ ò dá hospital náà gbé lọ hospital kankan o. Ìjọ tán máa release ẹ̀ wọ́n pè mí wọ́n ní ọmọ ẹ̀ nìyí o. Àbí Sunday bẹ́ẹ̀ kọ́ wọ́n fẹ́ kó ṣàlàyé yé wọn. But kí n tó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà wa àtàwọn lọ́ọ̀yà wa yòókù. Professor ADENIRAN has been wonderful. And so because French language you know something nǹkan is very difficult o. French tí mo mọ̀ ọ̀pọ̀ mo ṣáà mọ̀ d'accord. President Talon, merci beaucoup. He's a great man and God will bless him. Gbogbo Yorùbá ẹ máa gbàdúrà fún nílé lóko k'Ọlọ́run bless yẹ. President Talon k'Ọlọ́run bless yẹ o. Ẹ ṣé. Ọpẹ́ ni f'Ọlọ́run. Torí pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé, gbogbo ìrìn àjò tẹ́dà ọ̀rìn ó ti wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá tó láyé tó lọ́run òun lọ́ba elétò, òun ló mọ ètò ẹ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀ ó yọ Ọlọ́run, ṣùgbọ́n ká dúpẹ́ fún ọba tó sìn ní tó dẹ̀ tó yìn Ọlọ́run ò ṣe. Lẹ́yìn náà mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin bàbá mi BANJI AKINTOYE, ẹ̀mí yóò kún fún wa, ẹ kó wa jẹ̀pẹ́. Mo á fi àdọ́là tí mo fi dúpẹ́ lọ bàbá wa ADENIRAN, PROF ADENIRAN, ẹ̀mí yóò gún bàbá, ẹ̀mí yóò gún fún mi. Màá rí pẹ́pẹ́ ẹ̀kọ́ àdótì mi, ẹ̀kọ́ àdótì gbogbo fámìlì mi, ẹ̀kọ́ àdótì Ọlọ́run lára mi, Ọlọ́run nífẹ̀ẹ́ iná ẹ̀lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ kó wa jẹ̀pẹ́, ẹ̀ sìn wà délẹ̀ lérí. Lẹ́yìn náà mo dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà mi, ìlú SALAMI, ẹ̀ ní parẹ́ láéláé, wàláhì ojú òní tì, ẹ̀yin ò lè wà kọ́mọ́ jà nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ yé mi.
inú ẹ̀wọ̀n ò easy kí ló dé tí ìrí lọ́ọ̀yà láti jọ yìí kí ló dé ń bẹ̀rẹ̀ sí pariwo mo ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ̀ ọlọ́run mo dúpẹ́ fọlọ́run pé ọlọ́run ṣe ní onísùúrù ẹ̀dá ẹ̀yin ò gbé ń bínú bí mo ti sọ̀rọ̀ táwọn yẹn sọ pé ẹ̀kọ́ dá ló mọ́ ẹ̀ bínú ẹ̀ tún padà wá bá mi ẹ wá ní kò rí bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ bó ṣe rí rè ẹni tó yẹ ká máa yìn ní Talon pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ká ní bẹ́ẹ̀ mi ṣe ń kánjú yẹn ọ̀tọ̀ ní nǹkan táwọn ọ̀tá gbèrò bọ̀ bẹ́yìn ọ̀bá rìn látọ̀dọ̀ ìjọba yóò yíwọ́ ọlọ́run ní pàǹkan yẹn rẹ ọlọ́run dẹ̀jẹ̀ kò ní jẹ́ kẹ́ bàjẹ́ kò ní jẹ́ kójú tì mo á fẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé mo fẹ́ kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà Salami dáadáa pé ó tiẹ̀ jẹ́ni tí ó jó ń sùúrù ẹ̀dá tó bá jẹ́ lómi kò ní bá ń dá sí mọ́ yóò gbójú ní ìkọ̀tún dọ́kan so ọlọ́run ní jẹ́ parẹ́ ọlọ́run ní jẹ́ parẹ́ mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri ẹ̀yin màmá mi káàkiri àgbáyé mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ̀yin bàbá mi mo dúpẹ́ lọ́wọ́ yín ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ jábọ́ ọlọ́run ní jẹ́ ẹ jábọ́ ọlọ́run mo bá mi gbé yín ga ẹ kú àdó tì mí ọlọ́run dó tẹ̀yìn náà gbogbo ọmọ Yorùbá tí n bá ní kí n mọ dárúkọ èèyàn mélòó mo fẹ́ dárúkọ èèyàn mélòó mo fẹ́ dárúkọ mo wá fẹ́ kí gbogbo yín kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi BANJI AKINTOYE àti bàbá PROF ADENIRAN mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé àtọba àti joyè àti Christian ni o àti mùsùlùmí ni o àti babaláwo mo dúpẹ́ lọ́wọ́ yín mo dúpẹ́ o ẹ kú àdó tì mí mo dúpẹ́ o bàbá wa. yẹ kó yé wọn wípé kì í ṣe pé ara ẹ ò dá. bàbá mi sọ̀rọ̀ níbẹ̀ bàbá mi bàbá mi mọ́mọ́tẹ́ ẹ nípa ọ̀rọ̀ sísọ àìgbóhùn mi náà lẹ́rú fi ń bà wọ́n bọ̀ òní ọjọ́ dúpẹ́ ni a fẹ́ dúpẹ́ àsìkò ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ mo fẹ́ dúpẹ́ lé nìyí mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá ojú òní tì í láéláé ẹ ní parẹ́ fún mi ẹ kú gbogbo ògbà lílọ bíbọ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín o mo dúpẹ́ lọ́wọ́ gbogbo fámìlì mi adọ́rọ́pọ̀ sí ojú òní tí ọ láéláé obìnrin dáadáa ni ọ lálùbáríkà ni ọlọ́run níjọ jábọ́ mo ṣe mo dúpẹ́ gan ṣe òkú àdó tì mí ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tán bàbá ọlọ́run ní jẹ́ ẹ tán o ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tán ẹ ṣe mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri Yorùbá bẹ̀nẹ̀ ní everywhere mùsùlùmí alálùfáà tó gbogbo kálukú ní sáré kiri àtàlùfáà àti pásítọ̀ mo dúpẹ́ yìí lè dárúkọ tí n bá ní kí n dárúkọ yọ pẹ́ so àti babaláwo àtúnisẹ̀sí mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́yìn náà mo á fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí ẹ mọ bá mi dúpẹ́ lọ́wọ́ President Talon president dáadáa ni ọkùnrin takuntakun president yẹn ọ̀tọ̀ ní oríṣiríṣi rúmọ̀sí wáyé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ àwọn mẹ́rin ní president Talon ti gbowó lọ́wọ́ president Nàìjíríà ó ti dalẹ̀ Yorùbá ó ti ṣe irọ́ tó jìnà sódodo ẹ̀yin náà wò mí wò ṣé mo jẹ́ ẹni tó lu ẹ̀wọ̀n ẹ bá bá dúpẹ́ lọ́wọ́ president Talon dáadáa rí o ẹ wò mí wò ara rí ọ̀yá kókó lára ọ̀tá mi lé gudugudu ewé àgbọn ọ̀dẹ̀rọ̀ tàbá kan gudugudu ara gudugudu lé ni president Talon sọ ó ṣe débi pé èèmọ̀ ọ̀rá ìbáyàwó mi sùn nìkan inú sẹ́ẹ̀lì nìkan ni gbogbo yòókù jíjẹ mímú ní o kẹrí ìyàwó rẹ rọmọ ìrọ̀rùn ni kò sí nǹkan kan tó fi ní mí la Ọlọ́run ní jẹ́ kí lu ìbàjẹ́ kí ló fẹ́ fa pé irú mi náà jáde pé mò ń sáré kiri kí lu pé mò ń ataki Nàìjíríà kò yẹ kí lu mi lè jáde náà tánibí lu bẹ̀nẹ̀ sí rí ilé nìyí ní Nàìjíríà rí kí ló fẹ́ fún mi jáde. èmi náà ń kọ́ bàbá mi ṣé màá ọmọ jẹ́ mi yóò gùn fún wa pé mo fẹ́ kó Yorùbá jáde ẹ̀yin náà wò lu bẹ̀nẹ̀ lé ní ẹni tó bá ti dé lu bẹ̀nẹ̀ rí láyé ìgbà táwọn ya ibo ní ṣèjọba lọ́yà mi ẹ̀sùn ni wọ́n á fẹ́ kí wọ́n padà wálé ní wọ́n wo bílù bẹ̀rẹ̀ ṣe rí bílù wa bá rí báyìí ní irú mi ò lè jáde kí ni mo wá tọ́lọ́wọ̀n fún mi kí ni mo fẹ́ tọ́lọ́wọ̀n fún mi ìlú yìí láti lẹ́nu bí ọdún 4 àbí 5 títa lọ́gbà ìjọba ń sìn mo ti ń wá sí Benin láti bí 1996 mo ti wá sí business mọ́tò bí ọ̀rọ̀ láyé ìjọba àná tó lọ ọlọ́pàá pọ̀ ń gbòòrò ẹni tó bá nírọ̀ ni kó bọ́ tàkó attack mi. òótọ́ yìí èmi lè sọ. bàbá mi ọlọ́pàá pọ̀ ń gbòòrò débi pé tá a bá ń bọ̀ bí wọ́n ṣe ń gbòòrò ọlọ́kadà ń gbòòrò mọ́tò second point to second point ẹ̀ máa ọlọ́pàá ń bẹ̀ náà gbọ̀ngbà títa lọ́dẹ ó kánṣu gbogbo ẹ̀ pẹ̀lú bọ́lọ́pàá ṣe pọ̀ tó láyé ìjọba àwọn yáyé bóníyàn náà ó lè ń jà ó. bẹ́ẹ̀ di. bí wọ́n ṣe ń jọ́kadà gbé wọ́n ń jí mọ́tò gbé wọ́n ń káwọn ìmọ̀nù lé wọ́n ń káwọn mọ́nù sọ́ọ̀bù wọ́n ń gbà lọ́wọ́ gbọ̀ngbà tí president alọ́dẹ ó kánṣu gbogbo ẹ̀ torí pé ẹni tọ́lọ́run rán mi ó wá sófin pé tí òun bá gbọ́ pé o lè jà ní local government kan DPO rẹ̀ dáràn ẹ̀wọ̀n ní ọ̀lọ́ tó òun bá gbọ́ pé ọbẹ̀ láti local government ní o ẹwọ́ sí ìjọba yẹn
ó wá mú owó ó fi kó ọlọ́pàá owó tí àwọn ọlọ́pàá Benin ń gbà ó tó tán 3 owó ọlọ́pàá Nàìjíríà bó ló lè ṣe fẹ́ jà ó kọ́ ọlọ́pàá kó ń gbòòrò bẹ́ẹ̀ bá númi dò pé bàbá ẹ̀yin náà ń gbòòrò kiri bẹ́ẹ̀ bá gbéra láti lu kẹpẹ́ lọ lu kẹ́ńsì kò sọ ọlọ́pàá kankan ẹ̀ sì lè bọ́ pólì kankan dá yẹn lọ́nà Fúlàní òní gbéńbó lẹ ti ń bọ̀ ẹnìkan kan ò ní dá yẹn dúró ẹ̀ ń lọ lálàáfíà ni irú ìjọba tá à ń fẹ́ nìyẹn kò sí màálù kankan títì ẹ̀ lè rí bẹ́ẹ̀ nìkan dá màálù ló mọ́lẹ́ tí wọ́n rí Fúlàní bẹ́ẹ̀ nìkan dá màálù oṣù méje àti nǹkan kan ni mo lónú prison tàlọ́ ní Benin bíbá bàbá mi náà ṣẹ́jú láàrin oṣù méje yẹn dìlọ ẹkún wá ń wò mí ń bẹ̀ gbogbo àlẹ́ ń wà náà ṣẹ́jú báyìí omi ọ̀lọ́ mo á jíjọ́ kan mo ń paná mo á sọ fún ọmọtajọ wọn pọ̀ ọmọ yẹn ní Gani mo ní Gani iná ti lọ ni àwọn oníbàbà tó bẹ̀rẹ̀ lẹ́ paná lálẹ́ àná mo rò pé Nàìjíríà mo wà ní iná yẹn ọ̀lọ́ rí iná yẹn ọ̀ṣẹ́jú rí ọjọ́ mi lójú irú ìjọba bẹ́ẹ̀ kò sẹ́ni kankan olórí burúkú ẹ̀dá náà sọ pé ìjọba yóò ṣe dáadáa bírù kan báyìí máa ń ṣe ẹ̀wọ̀ nísìn Nàìjíríà ẹ̀wọ̀jọ́ tán ti níná bírù kan báyìí máa ń ṣẹlẹ̀ ńlùwà irú mi ò lè jáde ó fún wọn níná ẹ̀nà ò lọ nílẹ̀nu gbà tó dé nígbà tí yá ibó ní ń ṣèjọba àìmọ̀ èyàn ní taba wà lóòtẹ́ òtẹ́ taba sùn sí ní ọlọ ẹ̀fọ́n ọmọkùnrin ní ọlọ láàrin wákàtí mẹ́ẹ̀ẹ́dógún ẹ̀ ní gbòòrò náà mo fọlọ́ ń búra fún yín ẹ̀ẹ́dẹ̀ ráwọn mọ́lẹ̀ tẹ́wá sún lóòtẹ́ ẹ̀ gbọ́dọ̀ sùn taratara láyé ìjọba àtàwọn tàná àjọ ńná bẹ́ẹ̀ nàní ọjọ́ yé wa ni nígbà náà àwọn landlord wọn máa gbowó lé ọdún mẹ́ta wọn máa gbowó lé ọdún mẹ́rin kò sí gbogbo yẹn mọ́ta lọ káńsù ẹ̀ ní oṣooṣù làwọn yẹn sanwó lé ọ wá sí ọ̀nà fún wọn ìlú tó bá níná ẹ wo iye oríṣiríṣi company tí ó wà bẹ́ẹ̀ tí wọ́n gbélé sí wọn wá nígbà tí ní dáa ìlú tó bá ní security ẹ wo iye àwọn àlejò tó máa wá ẹ wo nǹkan báyẹn ó fún wọn ná ó fún wọn security ó fún wọn lómi so báwo ni irú nǹkan báyẹn inú àwọn aráàlú ṣe ní dùn ìjọba dáadáa nìyẹn iná wà omi wà security wà ó tún wá ní kan wá lọ ń bíìdì àwọn òtẹ́ wọ́n pè mí kan ní Tọ́pá bàbá mọ́ Tọ́pá náà ó ní ó fẹ́ gbé ọjà yẹn kúrò ńbẹ̀ ó ti lọ bíìdì ilẹ̀ fún wọn débi pé àwọn star bẹ́ẹ̀ ni 5 star hotel àwọn hotel tó dá ẹ lọ sí investigation ọ̀rọ̀ tí mo sọ fún yìí ta ló ti ṣe gbogbo ẹ lẹ̀ tẹ́yìn bá ti ẹni tó bá ti wá bẹ̀nẹ̀ ti pẹ́ tó bá yẹ pé láyé àwọn ìjọba tàná ló bá wá bẹ̀nẹ̀ bàbá mi tó bá wọ bẹ̀nẹ̀ sì yọ sọnù ń gbòòrò èèyàn sọnù ń gbòòrò ṣerú ìjọba bẹ́ẹ̀ sẹ́yìn ẹnìkan wá lè jáde kó ní òṣè dáadáa bílù wa bá rí bẹ́ẹ̀ irú wa ò ní jáde pé a fẹ́ kó Yorùbá bá fẹ́ sọ pé a fẹ́ dádúró a sọ pé a fẹ́ kó Yorùbá kúrò nígbà tí ìlú dáa nílùú tó dáa kí la fẹ́ kó Yorùbá kúrò bẹ̀ fún gbọ̀ngbà tí ìlú ọ̀dá láfi yarí bá àbáyé ṣe mọ́ téèyàn ò lè sùn téèyàn ò lè sùn kò sí kò sálàfẹ́ àlelókò àlelódò ìpakúpa ni láyé ìgbà tẹ́mi gbọ́njú nílẹ̀ Yorùbá níwájú ìta la máa sùn lálàáfíà wà tí ò sí ọ̀nà bàbá délọ̀ tá a bá sùn ta aago mẹ́jọ lẹ́ẹ̀tọ́ jí nígbà lẹ́ bá mọ́tà yẹn bá ń lo skul tó ń lo lẹ́ẹ̀dì àti tí ò sẹ́ni kankan tí ó bá dẹ́rẹ̀ wọ́n ti fúlà ní ìdìgbè ni wọ́n pa síwájú ta bàbá rẹ̀ kí ló tọ́ mọ́ ni gbogbo orú nǹkan báyìí ló múru wa jáde pé àfẹ́ kí Yorùbá kúrò ń bẹ̀ pípa pọ̀ kò sí security ẹ wá wo gbogbo bílù Bẹ̀nẹ̀ ṣe rí bàbá nílùú Bẹ̀nẹ̀ bẹ́ẹ̀ bá jáde láago kan orúkọ ẹ̀ lọ sẹ́ni gbé alánìgbà títa lọ́gbàjọba yìí kò sẹ́ni tí ó dá yín dúró kò sí bribe ń lu ìmọ̀ láyé ìjọba àtàná ọlọ́pàá ọ̀dà mọ́tò dúró náà mọ̀ fún fèrè pé ọmọ wa lọ́dọ̀ ọlọ́kadà dúró. tí n bá ń lọ Porto Novo lórí bíríìjì yẹn gàrí bien gàrí bàbá wọn kàn gbòòrò ní bá dé kò sí gàrí bien mọ́ bàbá mi tí ọlọ́pàá kan bá dẹ́rẹ́ wò láyé ìjọba ta lọ́pọ̀ láyé ẹ̀wọ̀n ló ti parí ìjọba ẹ̀wọ̀n ló ti parí gbogbo ayé ẹ̀ta náà ṣòfin pé wọn gbọ́dọ̀ dá mọ́tò Nàìjíríà kan wọn gbọ́dọ̀ dá ẹni ọlọ́pàá gbọ́dọ̀ disturb yín gbòòrò láti gbà títa lọ́ti gbàjọ kò sí bribe. ẹ bá tiẹ̀ fẹ́ ṣọlidé láti Nàìjíríà kó máa bọ̀ ń gbẹ̀yìn. ìyẹn nìkan kọ́ bàbá mi ìyẹn nìkan kọ́ ṣé ti gbọ́n pa gbogbo àwọn òòṣà Benin tí àwọn ìjọba France ti kó lọ láti bí 300 years ta lọ ti kó gbẹ padà wà lù Benin ó wá sí àwọn museum débi pé àwọn òyìnbó ìlú àgbáyé wọn máa wo oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyẹn ẹ wò jọba yẹn nígbà tí lọ́ọ̀yà mi ń ṣàlàyé fún mi lọ́ọ̀yà ní tí wọ́n bá ní kí àwọn dìbò yìí pé ta ló fẹ́ kí ta lọ́mọ ṣèjọba lọ́kọ́ darúgbó síbẹ̀ wọ́n láwọn àwọn kan náwó mọ ní tọ́lọ̀ ń bá fún Yorùbá náà lómìnira tá à ń jà sí ìtàn tó tẹ̀ wá lọ́wọ́ tí wọ́n bá taba ríru pẹ̀sẹ̀ ta lọ́ tí ń ṣèjọba wa èmi nìkan náwó ní Nàìjíríà pé ẹgbà tí lù délẹ̀ Yorùbá tọ́lọ̀ bá gbalẹ̀ Yorùbá fún wa ta wá ríru ta lọ́ tó ń ṣe pẹ́sidẹ̀ntì wa mọ̀ fọ́lọ̀ ń búra fún yín tí wọ́n bá ní ta lọ́ fẹ́ kí pẹ́sidẹ̀ntì yóò darúgbó síbẹ̀ èmi nìkan náwó kí lẹ fẹ́ lọ ẹ wo bí ta lọ sí ṣèlú kò wá torí pé ẹ wo ọ̀pọ̀lọpọ̀ títì ń ṣe wo ó sì títì fún wọn débi pé ó gbé gbogbo kọ́tà wọn ó gbé wa underground ó tẹ́ kọ́tà kí ẹ̀fọn bá àmọ́ wà
and all across the country ni. tẹ́yẹ̀ bá dé àjàsẹ́ǹsì èèyàn sọnù ni ó ṣe street light débi pé tí ó bá ti di aago 5 sí 6 ní street light wọ́n ti tàn kò ní ṣẹ́jú tí lè fi mọ́ tẹ́ẹ̀ bá ń wa mọ́tò lẹ́ẹ̀lì mọ́tàná irú ìjọba bẹ́ẹ̀ gbogbo àwọn tó tún wá kóṣòdì tí wọ́n ń bá ṣèjọba ẹ̀rí pé lórí pípín gbogbo ọkọ̀ sárúgbó ń bẹ̀ láyé nígbà tí P.Talon tó gbàjọba àwọn míì ò ní lọ bí iṣẹ́ tí mo mọ̀ táwọn wá bẹ̀rẹ̀ dáadáa wọ́n sì ń gbowó oṣù gbogbo yẹn ló káńsù nísìn ẹ̀kọ́ ọ̀fẹ́ ó ti wà ń lù kò sí pé àwọn tíṣà ń daṣẹ́lẹ̀ nígbà tó ń kóṣò tó parí wọ́n ti gbowó oṣù wọn kò sí pé dókítà ń daṣẹ́lẹ̀ ẹ lè rí oògùn alátàpọ̀ ní bẹ̀rẹ̀ mọ́ bíi ti Nàìjíríà ẹ̀ta alábùkún ẹ̀ta paracetamol ẹ̀ta kò sí àwọn dókítà kọ́sọ́ngbó ń bẹ̀ rárá ó ti cancel gbogbo nǹkan báyìí. tí dókítà ò bá fún ẹ ní prescription. ẹ ní ra oògùn mo fọlọ́ múra fún bàbá mi ẹ kò ní wọn ní ta oògùn fún yín bíi tìlú òyìnbó ló ń ṣe gbogbo ẹ. wọ́n ní àwọn ọmọ Nàìjíríà wọn máa ń ṣọlidé ń bẹ̀ nínú hospital yẹn. bàbá mi ẹ jẹ́ ọ̀sẹ̀ méjì àgbà yàrá ń bẹ̀. wọ́n inú mi pé ìlú ìbò lẹ́gbẹ́ dáadáa ẹ̀ sọ àṣìwà fún wọn mi báyìí táàrí èèyàn bá yá kò nídìí ta ló ṣe débi pé wọ́n ti fún wọn ní káàdì ẹ nídìí pé ẹsẹsẹ ń lo pé kò sówó lọ́wọ́ mi kí n tó lọ sí hospital tẹ́ bá ti dọ́sítù tẹ́ bá ti mú káàdì yín fún wọn tẹ́ bá ti check ẹ̀ tó bá ti jó original wọ́n tọ́jú yín láì béèrè kọ́bọ̀ ìjọba ló máa san ó sì gbogbo nǹkan yẹn fún wọn ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ ṣé wọ́n lè ronú pé kí ìlú ó pín wọn ò lè ronú irú nǹkan báyẹn inú prison yẹn ni mo wà ńgbà yẹn tí wọ́n sọ fún mi pé àwọn Fúlàní herdsmen kan wọ ìlú kan nísàìdì náà wọ́n bẹ̀ ṣe mọ̀ pé nìkan kan wọn lọ wọ́n mú wọn tí amọ̀tàn kìíní o àwọn sọ́jà ìlú yàtọ̀ ọlọ́pàá wọ́n bò ń bá àwọn Fúlàní yẹn wọ́n kó wọn bá wọn prison wọ́n lé ní 70 wọn jẹ́ nìkan kan lọ wọ́n mú gbogbo wọn tamọ́nísẹ̀ wọn ní ìgbà tí mo kọ́kọ́ wo lo tẹlifíṣàn wọn nu prison wọn ni wọ́n ní pípọ́ àwọn nọ́mbà rẹ̀ nìyẹn wọ́n mú gbogbo wọn ojú wọn lọ tìbọ́tìbọ́ security wọn táìtì lu ìdébi pé ṣé tírù nǹkan báyẹn bá wà tí security wà lù wà tí gbogbo nǹkan bá àwa ní òní bínú àní sọ pé afẹ́ kí ìlú ó pín kò sí Nàìjíríà kò sí security kò sí anything nǹkan tó bá tó wà sọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí security wọn wà lọ́pàá wọn. àwọn afẹ́ pa ẹ́. kí ni mo ṣe tán ní kọ́ lọ́pàá mi. nǹkan tán fi fún ẹ yẹn wọ́n fẹ́ wá ṣe fún mi. ẹ wá ohun tí gbogbo Yorùbá fi abami dúpọ́ lọ President Talon ni pé nígbà tí wọ́n mú mi ọ̀pọ̀lọpọ̀ understand Nàìjíríà lo gbogbo agbára tó tọ́ tradition kan gbé wá Talon yarí mọ́ wọn lọ́wọ́ ni pé nbọ náà ti ń ṣerú ẹ gbogbo àlàyé lọ́yà ṣe fún mi pé yọ kí wọ́n bọ́ Talon ní ká níjọba àná ni ẹ̀rù bí wọ́n ṣe ti bọ́dà wọn Talon torí kó lè mọ́ ṣàṣeyọrí ni àwọn ìjọba àtàná tán wà ń bí àwọn náà lọ ṣèpàdé pẹ̀lú ìjọba Nàìjíríà kó fi lè mọ́ ṣàṣeyọrí ṣe àti níbi ọmọkẹ́ fún yẹn kó fi lè mọ́ ṣàṣeyọrí kó fi lè mọ́ rí gọ́ọ̀mẹ̀ntì yẹn ṣe wọ́n ti Nàìjíríà ti bọ́dà mọ́. kì í ṣe torí àwa. wọ́n máa ń gbé oṣù mẹ́fà náà fún ìjọba yẹn gbọ́dọ̀. wọ́n mọ̀ pé láàrin oṣù mẹ́fà nígbà táwọn bá ti bọ́dà ìjọba yẹn wò bọ̀ Ọlọ́run dójú tì wọ́n máa yẹn ní ọpọlọ kìí sí pé ó ranjú mọ́ owó ìjọba owó bẹ̀ náà báwọn tọ̀hún ti ranjú mọ́ torí gbogbo àwọn ìjọba tàní mọ́ ọmọra wa wọ́n ti kọ́lé sí Nàìjíríà káàkiri bẹ́ẹ̀ Nàìjíríà ní hábọ̀ wọn ìjọba tí Nàìjíríà bá ti gbé sábẹ́ òlè sí rere nígbà ẹ̀kọ́ lé làwọn náà wọ́n jọjà lè fún bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n nǹkan báyẹn so wọ́n ti bọ́dà mọ́ kọ́ba mọ́ ṣàṣeyọrí bọ́ Ọlọ́run gbà fún Talon tún ṣàṣeyọrí pẹ̀lú bó ṣe ti bọ́dà Nàìjíríà ti bọ́dà tó Nàìjíríà wa ń béèrè mi lọ́wọ́ ẹ̀ ọwọ́ lóun fẹ́ investigate Sunday kí ló sì sọpáyàn ni sọjalè ni àwọn lọ́ọ̀yà mi wá dúró ó wá nítorí gbọ́dọ̀ politics or human rights òfin ò sí láàrin àwọn àtẹ̀yìn láti gbé fún yín fún díẹ̀ yìí òun dáàbòbò lọ́dọ̀ òun fẹ́ investigate ìdí tí gbogbo Yorùbá fún ọmọ ẹnukọ́ lọ́ta lọ́nìí àwọn káláwọn òkú òkú àná ni wọ́n gbé mi fáwọn kìnìún yẹn wọ́n pa mí jẹ ní o bàbá mi àdúrà yín gbà so kí gbogbo ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ mọ bá mi ṣàdúrà fún Talon kọ́lọ́hún jẹ́ kó ṣe ọdún 4 sí 5 ló ti lò ìgbà tí wọ́n bá fi parí ìjọba ìlú yìí mo bẹ̀ gbogbo ọmọ Benin ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tọ́lọ́run fún yín ẹ kú oríire bọ́lọ́run fún yín ní Talon ìjọba tó rí ẹ pé ń kí yín kú oríire tọ́ba lọ jẹ́rù ìjọba táwa ń jà sí pé wọn ò ṣe dáadáa ló wà lọ́lọ́run fún yín omi ò ti sá lọ kó wájú tọ́ba máa tó bí ọdún 4 sí mo fọlọ́n búra ẹ̀yàn ọmọ Benin ní travel mọ́ ẹ̀ ní lọ ìlú èbó kankan mọ́ because iṣẹ́ máa sẹ́kù lù yìí àwọn àlejò ló máa bá iṣẹ́ yìí ẹni tí ó bá gbẹ̀sẹ̀ ní ọmọ Benin yóò sọ pé ta ló ṣe dáadáa gbogbo nǹkan téèyàn fún wọn ló fún wọn ó fún wọn security ó fún wọn níná ọ̀nà wà téèyàn bá wọ Benin èèyàn sọnù ń sìn ó ti di small London kí la wá ń fà gbogbo ìjọba tọ́lá tí ẹni pé oore tó ṣe fẹ́mi yìí ó fi hàn yí pé Talon fẹ́ràn mẹ̀kúnnù ó dẹ̀ fẹ́ ọ fẹ́ àlàáfíà kò dẹ̀ fẹ́ kí ẹ̀mí èèyàn bọ́ lójijì ó fẹ́ràn justice ó dẹ̀ mọ iye exactly bàbá mi ó dẹ̀ fẹ́ràn justice because tí ó bá fẹ́ justice kò ní gbà kí n wà láàyè bó ó dúró lórí òfin ó dẹ̀ dúró lórí ẹ̀tọ́
kò dẹ̀ gbà kí pé ẹjọ́ jìkẹ́ ń gba bírẹ́bù gbọ́gbọ́dọ̀gbọ́ padà ẹjọ́ kan gba bírẹ́bù lórí ọ̀rọ̀. ọmọ alẹ́jọ́ tá a rìn láti Ìlara dé Ṣàbẹ̀ tí mo rí títì tí wọ́n ń ṣe wọ Ṣàbẹ̀ láti lẹ́yìn yẹn la máa lọ sí Paraku láti kẹrin káàkiri báyìí. ìkan wà tó sì máa ń yà mí lẹ́nu nígbà tá à ń bọ̀ láti Paraku ní òru àdínà lọ́tún ló sì every hamlet every aba ló bá wà lọ́nà kí làwọn arábí ṣe ní kò dẹ̀ kì í ṣe generator ara iná ìjọba náà lẹ́yìn ìyẹn nígbà tá a wá dé Àjàṣẹ́ tájú wá lò tó bí oṣù kan nǹkan kan àwọn ọ̀rẹ́ á wá mú ká ṣeré lọ sóko bàbá wọn à lọ sínú fíléèjì tó jìnnà nínú igbó gan gbogbo àgbàtà bá rí lọ́nà ló máa níná ló máa tábà wá ń padà bọ̀ lóru gbogbo wọn ló tún máa níná ló máa ṣe mọ́ kí ni gọ́ọ̀mẹ̀ntì bí ṣe ṣe dérú bí. abẹ́rẹ́ so tọ́lọ̀ bá ti gba tọ́lọ̀ bá gba Yorùbá fún wa agbọ́dọ̀ bẹ̀rẹ̀ náà tọ́lọ̀ bá gba ilẹ̀ Yorùbá fún wa bàbá mi Ọlọ́run ló jẹ́ kú fún wa èèyàn tẹ́ bá fẹ́ fi sípò ẹ ronú irú àwọn èèyàn bíi ta lọ́ba ẹ̀dẹ́kẹ́ wá bá wa wá alálùbáríkà ẹ̀dá ẹ wo bó ṣe fàpọ́nlé fún yín èmi ló fi mí pọ́n Ọlọ́run lé lára yín ni ẹ wo gbogbo ọ̀nà táwọn kìnìún yẹn gbà Ọlọ́run gbé wọn ṣubú mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kẹ́ mo bá mi dúpẹ́ lọ P.Talon ògùdùgùdù ilé àgbọn mi ọ̀dẹ̀rọ̀ kókó lárọ́ tá mi lé ẹsẹ̀ mi lé ọ̀kan lẹ́sẹ̀ kankan nǹkan mi rè nǹkan kan ò ṣe mí o Talon ò jẹ́ kí nǹkan kan ó ṣe mí ó fún mi ní òmìnira débi pé ó fún mi ní àwọn dókítà tó good pé tí n bá lórí ń fọ́ mi lásán dókítà prison yẹn àwọn dókítà ti súnmọ́ mi wọ́n ti fún mi gbogbo tí mo fẹ́ pápápápá wọ́n ní nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí òfin tí president fún àwọn ni pé Sunday nǹkan kan ò gbọ́dọ̀ sí ọ orí ò gbọ́dọ̀ fọ́ ẹ pé torí báyìí fọ́ mi àwọn lórí fọ́ problem ó fún mi ní full protection nù prison yẹn president yẹn mo fẹ́ kí bàbá mi tẹ bá tún ráyè dájókòó mo fẹ́ kẹ́ tún pé gbogbo ọmọ Yorùbá kẹ́ bá mi kọ́ mọ dúpẹ́ lọ P.Talon dáadáa gbogbo orúmọ̀ sí gbogbo lọ Nàìjíríà Talon kọjá ẹni tí Nàìjíríà P.Talon kì í ṣe gọ́vnọ̀ mo fẹ́ káwọn èèyàn understand àárín yẹn kò ń ṣe gọ́vnọ̀ president orílẹ̀-èdè kan ni kì í ṣe pé ó máa ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ president kan president orí ẹ̀ pé tó mọ̀ iye tọ́mọ tó ń ṣe ni ẹ wo bẹ̀rẹ̀ bó ṣe fine nígbà tí ó bá fi lu ọdún mẹ́rin sí bàbá bíbẹ̀ náà bá wà ní number 1 wọ́n gbọ́dọ̀ wà number 2 ẹ wo ibi tó gbé wọn délé ni so Ọlọ́run bá tọ́ láyé tọ́lọ́run kò ní jẹ́ kí ìlú Benin ó bàjẹ́ mo dúpẹ́ lọ P.Talon mo dúpẹ́ dáadáa mo dẹ̀ dúpẹ́ lọ gbẹ̀yẹ ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀ ẹ múra sádùá yín dáadáa Ọlọ́run bá tọ́ láyé tọ́lọ́run tó gbé adé bíta adé yóò gbé adé lẹ̀ lédè láìpẹ́ Ọlọ́run bá ní kìí séyàn kìí sápádà mi ẹ fọ gbogbo orúmọ̀ sábà ń sọ ẹ gbàgbé ẹ̀mí ò sí lọ́sùn P.Talon ó fún mi ní òmìnira tó dà kí ni mo sọ fún yín. ìgbà tó dẹ̀ máa tún ẹlẹ́ṣẹ́ ọsítù náà. ìgbà tí ó dẹ̀ tún mi lẹ̀ bàbá mi mọ̀ ń pílẹ̀ ayò ń dọ̀ yẹn ní ọlọ́ọ̀bá lónìí wà lẹ́gbọ́n mọ̀kẹ́ ń tayò ní wọ́n bá ní. wọ́n ti sọ fáwa. èmi ọmọ bàbá mi èmi kan sáà ta draft lọ́wọ́ èmi àtọ̀rẹ́ mi kan ta draft lọ́wọ́ ní ọlọ́pàá kẹ̀bákẹ̀dé ó ní chief come mbadede ló bá ní where is my lawyer mo ní kí ni tiẹ̀ pẹ̀lú lawyer ó ní call your wife and your lawyer and then your father is around. Then president is already released you. Money, are you sure? Let me see the document. Obviously, money, you know, I don't understand French. Maybe you can call somebody for me. Go come and interpret it. Only no problem. Obalo, go when wa. Ìyẹn dé. Oba ní bàbá, Monisa. Monisa ó gbé bàbá dáadáa. Èmi ò mọ French. Kí ni wọ́n kọ síbẹ̀? Ó ní ìjọba Benin fi yín sílẹ̀. Ó ní ó wá ń sọ fún yín pé kẹ̀yàwó yín àtàwọn àti lọ́ọ̀yà kan gbé mọ́tò tó dá wa, wọ́n á gbé kẹ̀mọ́ lọ́lé. Bàbá mo á wò pé àbí mo wá lálàá ẹ̀lú lọ́yà Sàlámì bọ̀ ẹ̀ wá lọ́yà ní mo wà pẹ̀lú màdàmá tí mo wà gbé ẹ ti mọ̀ ní wọ́n wà ní pàdé mi tó mọ̀. àwa ti wà lẹ́yìn wọ́n ní kí ni ká dúró ẹ ti mọ̀ bó àwọn bàbá kan ti wà á tà ẹ wá jẹ fún rárá ẹ jẹ ìjẹbi ọmọ gàrà àwọn ti parí ètò kí mi tó Ọlọ́run jẹ parí bàbá bílọ ẹbí yóò gbogbo mi ẹ pẹ́ fún mi gan mo dẹ̀ mọ̀ pé ńgbà tí Ọlọ́run bá gbalẹ̀ bá fún wa àní gbàgbé mo wá dúpẹ́ lọ gbogbo àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba Talon pátápátá Ọlọ́run ní bàkẹ́ yín jẹ́ gbogbo àwọn adájọ́ pátá wọn ṣe dáadáa wọn ò figbá kan bọ̀ kan nú wọn ní kí n relax àwọn fẹ́ investigate mi àwọn fẹ́ mọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nílùú Benin káwọn tó mọ̀ nǹkan táwọn sọ
àti wọ́n sáàbò fẹ́mi ní èbí bá ń lera ẹ sì gbé mi ní lẹ́sẹ̀ lọ́yà ń wò mí rán ni wọ́n mọ̀ gbé mi lọ prison ẹ̀sìn kankan wọ́n ní farabalẹ̀ abo ní president fẹ́ fún mi àwọn òkòkò làwọn tí ń wá mi kiri yìí wọ́n fẹ́ ya mí jẹ ni ọlọ́run ò ní ba tita lọ jẹ ọlọ́run ò ní pa president lọ kò ní pọmọ ẹ kò ní bánkẹ́rẹ̀ jẹ kò wá ní ọlọ́run tó bá tí ọba ṣèlú débi tó dé yìí bàbá mi tẹ́ bá dé airport tí wọ́n ń sìn ó tún wá ń build the airport kan lọ́wọ́ bàbá president Talon yẹn ó ń build the airport kan lọ́wọ́ ìgbà tí mò ń wo kíní yẹn ló tẹlifíṣàn wọn bàbá mi ó ń build tó bá parí airport yẹn ní Africa ń bí ó gbọ́dọ̀ jẹ́ number 1 ẹbí airport ti wá lójó ọmọ ọ̀rọ̀ láwọn wá bí sápá wọn sí bẹ́ẹ̀ bá dé airport ti wá lẹ́kọ̀ọ́ ní tójò bá bẹ̀rẹ̀ wà bí dó sí ni ẹ̀nà lè lọ lẹ́ni tàbí tí ní bá wù ní airport ìrírú ẹ̀rí ní ìlọ níbi airport wọn lọ fún ìbí nǹkan mí ẹni bó ti mọ̀ yìí ọ fún ìtàn bẹ̀rẹ̀ mímọ́ ń gbà èyí tó wá ń bìrì lọ́wọ́ ń sìn nọ́mbà 1 lọ́gbọ́dọ̀ jẹ́ láfíríkà gbogbo àwọn hòtẹ́ẹ̀lì ẹ bá rí program máa yẹn bàbá mi bẹ́ẹ̀ iná ẹ̀ ti wà bí tó jọ mẹ́ta so gbogbo ẹmọ Yorùbá ẹmọ bá mi dúpẹ́ àkọ́kọ́ lérí pé bí ìmọ̀ máa compete pẹ̀lú Paris Ọlọ́run ó ní kóhun tó ń fẹ́ bá bẹ̀nẹ̀ dé àwọn kò ní pé kò ní tẹ́ ẹ bá débi tó bá kúrò ń bẹ̀nẹ̀ tó bá dé Paris ọmọ ògbé àbí mi tí kò ní bẹ̀nẹ̀ ni ibi tó ń fẹ́ bá dé so gbogbo ẹmọ mọ́ mi bàbá mi mo dúpẹ́ lọ́wọ́ yín mo dúpẹ́ gidigidi gan mo dẹ̀ fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀ èmi lọ́mọ yín Sunday Igboho ẹ mọ̀ pé mi níbi ìtúrẹ́ yín mi dẹ̀ ní dalẹ̀ èmi rè é ẹ mọ̀ gbogbo olúmọ̀ sí ẹ gẹ̀lẹ́ sọ̀rọ̀ ara rẹ̀ ọ̀yá ẹ̀wọ̀n lọ́wọ́ ẹ̀wọ̀n ọ̀rọ̀ ẹ̀yìn ni ọmọ mi Òṣùpá ó ní àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí rí a sì máa gòkè sí torí bí igi ìgàlà ìta wa ó fọ́ ọjọ́ pé tà láàtàkù ọba àkú láti bí dédò àtàkù dádó Yorùbá máa dúró àlùbáríkà tó lọ kulẹ̀ lọ́wọ́ Yorùbá bọ́nu oko ẹrú àbọ̀nù wàhálà Fúlàní pátápátá oko ẹrú Yorùbá wà bí wọ́n ń pa wá àgbọ́dọ̀ sọ̀rọ̀ bọ́jí wa gbé àgbọ́dọ̀ dún kí ni mo ṣe mo ní pípa tẹ́ ń pa wá yìí ó ti pọ̀ jù jíjí pé tẹ́ ìdí wa gbé ipò ẹ̀ ń bá dúkìá wa jẹ́ ní ohun tí mo sọ nìyẹn ẹni bá lọ fẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá tó ti mọ́lé kí ni a ṣe fún yín tó tó bẹ́ẹ̀ a ṣe ń gbẹ̀rẹ̀ wa ní wọ́n Nàìjíríà kí ni wọ́n ń pa wá fún ọ̀tán àwọn tẹ̀lé fẹ́ pa mí fún nìyẹn kí ni mo ṣe wọn pa yẹ mi ò dálé mi ò ṣe nǹkan kan so mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátá nílọ ẹni jábọ́ láéláé Ọlọ́run ní báyìí kò ní tọmọ ẹkùsẹ́ ẹni gbàgbé Yorùbá ò ní gbàgbé láéláé mo wá fi yín mo fi kí gbọmọ àwọn lọ́yà wípé náà bá mi dúpẹ́ lọ bọ̀t Ọlọ́run bá lọ́ba tó ní dáadáa lè sàdéhùn pé bí n ṣe rè ṣùgbọ́n tọ́lọ́run bá ṣe bá ṣe fẹ́ ó kọ́ yín náà wà nù wẹ́ tàn lórí sítórì nígbà tí àwọn bàbá wa yìí tọ́lọ́run bá jà fún wọn débi tí wọ́n fẹ́ gbé wa dé ó kọ́ yín wà nù sórí ìtàn Sunday Igboho ó wà nù tàn Yorùbá ó ti wà ń bẹ̀ ọ̀rẹ́dì kò ní bá àlìyọ́ ó ti wà ń bẹ̀ Ibrahim Salami lọ́yà Igboho ni ó ń bẹ̀ yóò ṣe parẹ́ nígbà tí Igboho dìde níjọ́ kìnìún àná o tí wọ́n bùsọ ń bẹ̀ náà o tí bẹ́ẹ̀ náà wá ṣe dáadáa tí wọ́n gbé fún àwọn òkòkò ìjọba Nàìjíríà ńgbà náà àwọn lọ́yà tó tájú tó ń já kíkanjú ní akíkanjú wájú adájọ́ o. Professor tó mú gbogbo pátá mo fi kí gbogbo àwọn lọ́yà lókun àtàwọn lọ́yà tó bẹ̀ morúkọ wọn Fálọlá Raphael Tatu Àtìtà mo fi kí wọn Ọlọ́run ní jẹ́ jábọ̀ Ọlọ́run ní jẹ́ jábọ̀ ní tẹ́lá ní kábùkù ojú ọ̀dẹ̀ ní tí gbogbo Yorùbá mọ̀ mọ̀ pé táwọn Yorùbá bá wo fídíò wọ́n mọ̀ bá mi tó dúpẹ́ lọ́wọ́ yín dáadáa Ọlọ́run ní bàlú ìjẹ ìlú ọmọ dà sí ni ìjọba Talon ò ní parẹ́ ìjọba rẹ̀ ó sì mọ̀ dà sí ni àlùbáríkà àwọn tó lọ ń kulẹ̀ lọ́wọ́ àlùbáríkà yẹ pé ìdùnnú ní oṣù kẹta ọjọ́ kẹta tí mo rí ìwé ayọ̀ pé mo lọ lé rẹ̀ lọ bá àwọn fámìlì rẹ̀ ìdùnnú ọjọ́ náà inú mi nìkan kọ́ ló dùn inú gbogbo Yorùbá àgbáyé ló dùn káàkiri ayé Ọlọ́run kò ní ba Talon àtẹ̀yìn tẹ̀ wà lábẹ́rẹ́ Ọlọ́run ní bá yín jẹ́ ní ìṣẹ́jú kan Talon àtàwọn tí ń ṣèjọba lábẹ́rẹ́ Ọlọ́run kò ní bá yín jẹ́ ní ìṣẹ́jú kan ẹ mọ̀ dá sí ni ṣùgbọ́n ẹ mọ̀mọ́ mi bàbá mi tẹ̀ jẹ́ Yorùbá àti Yorùbá bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ yín mo dẹ̀ fẹ́ kẹ́ fọkàn balẹ̀ ẹ relax ẹ fọkàn balẹ̀ òní ọjọ́ dúpẹ́ ni pèsè pé a fẹ́ sọ̀rọ̀ èyí tí n bá sọ tó bá fẹ́ di pé ẹgbà mi lẹ́nu ẹ̀yin lẹ́nu mo ti sọ̀rọ̀ ẹ̀yin dẹ̀ sọ̀rọ̀ mo fẹ́ dúpẹ́ ṣe mọ̀ pé mo dúpẹ́ ni ṣùgbọ́n mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá tọ́ láyé tọ́lọ́run yóò bó kò ló pẹ̀lú láìpẹ́ yìí á sì Ọlọ́run gba Yorùbá la àlùbáríkà bàbá mi tó jókòó tèmi gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa bàbá ẹ mọ̀ dáhùn yẹn lọ́wọ́ o gba bàbá Akintoye kò tí gbàgbọ́ jáde inú ẹ̀wọ̀n ni gbogbo today is 7th of April 2022
inú ilé la wà tá ń gbádùn èyí lọ́ọ̀yà mi ẹ mọ́ dá wọn wúruwúru yẹn lóhùn ẹ mọ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Talon ọ̀tàn gbogbo àwọn yẹn gbogbo àwọn tó ń bá wù kán sọ ń pa bàbá káwọn náà bọ́ ta kàn wá ẹwọ gbà tí bàbá yìí ti wà ń bí bàbá ní tí wọ́n bá fi Sunday lòun ní kó lu yìí mọ̀ ń bọ̀ ń bàdẹ ọmọ original ọmọ Ọ̀yọ́ ni mi là ní mo kọ yìí ilé bàbá ọmọ lẹ́rù wọ́n ń bọ̀ nílé láìpẹ́ yìí ni mọ̀ ń bọ̀ sí mọ̀ ń bọ̀ nulẹ̀ ọmọ Yorùbá ẹmọ́ fòyà kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ ẹnìkan kò ní dẹ́rù bẹ́ nìkan ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà mi kọjá yìí mi ilé ẹjọ́ sì ti dá láre ní Nàìjíríà wà ń bẹ̀ náà mọ̀ ń bọ̀ ń bẹ̀ yàtọ̀ fún tibí mo tún ti gbàdájọ́ Nàìjíríà owó mi tí Nàìjíríà sì jẹ mi ẹ̀sán 20 billion ni ẹ̀sán owó mi ẹ̀sán ẹ̀nìsàn kí ni ẹ̀sán 20 billion mo dúpẹ́ lọ́wọ́ gbogbo egun tó wà nílùú Benin pátápátá they were wonderful. mo dúpẹ́ gidigidi gbogbo ọba Benin pátápátá káàkiri gbogbo tí ń bẹ́lẹ̀ Benin mo dúpẹ́ lọ́wọ́ yẹn àtọ́ba Yorùbá àtọ́ba egun mo dúpẹ́ torí mo dúpẹ́ gbogbo ilẹ̀ dìde sọ̀rọ̀ mi kìí dẹ̀ sọ̀rọ̀ mi lẹ̀ dìde sí ọ̀rọ̀ Yorùbá lẹ̀ dìde sí Ọlọ́run ní jẹ́ iná ń tẹ́ mọ́ mo dúpẹ́ lọ́wọ́ yẹn gidigidi gan mo dúpẹ́ ọjọ́ dúpẹ́ lè ní ètò padà dúpẹ́ o nígbà tí n bá dénú ilé ọ̀dọ̀ mi tí n bá dé Ìbàdàn màá dúpẹ́ dáadáa tẹ́ẹ̀rì mi wò bí ìran mọ́ mi kan màá tún dúpẹ́ yẹn dú bọ̀ kí n tó kó n bẹ́ẹ̀ náà mo gbọ́dọ̀ dúpẹ́ ìdúpẹ́ pé mo wà ń bẹ́ẹ̀ náà ni mo ń dú lọ́wọ́ yìí torí pé tí n bá dúpẹ́ ní ọwọ́ President Talon àti gbogbo ọmọ Benin bí ìgbà tí mo yà láìmoore ni so mo gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run ní bàlú yín jẹ́ Ọlọ́run dẹ̀ ní dójú tì yín ebí mi lẹ tọ́jú yìí Ìbàdàn gan mi ò fáyìn tó báyìí gan ẹ tọ́jú mi pọ̀ Ọlọ́run bá tọ́jú yín Ọlọ́run bá tọ́jú yín ojú òde tì yín ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé gan ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá mo ti Ìgbòho ti wọ́ Yorùbá ẹ fọkàn balẹ̀ ẹ mọ́ dákẹ́ àdúrà Ìgbòho ti dé padà àyádẹ ti bẹ́lẹ̀ ọbẹ̀ ṣiṣẹ́ ni kò sí pé nǹkan kan Ìgbòho nọ́mbà so inú mi dùn mo ṣe. mo rí i pé ọkùnrin ní Talon mo lè rí i pé ìjọba tí ó ń tẹ̀lé òfin ni torí pé ó lójú ìjọba tí Buhari lè pè ní pé gbé èèyàn fún mi tí ó wà ní pé inú òfin ògbé fún ọ tí ó dùn ó kú fún rẹ pé president lòun òun dẹ̀ mọ ohun tóun ṣe òun èdè ṣe governor òun ṣe ìjọba tí ń pààyàn tóun because ká ní pé àwọn ìjọba bíi tiẹ̀ ni ó lójú president tó lè dúró bí Talon ṣe dúró yẹn ní Áfíríkà bí tí Buhari sọ pé gbé yẹn fún mi tí ó wà ní no pé inú òfin lòun tẹ̀lé tóun inú òfin àwọn ìyẹn lásán ó tó kí gbogbo àgbáyé bá mi dúpẹ́ lọ President Talon yáìbó nìyẹn ó reckless ó molest country pátápátá nìyẹn kọ́ ọmọ sọ yí pé nọ́mbà 37 ni country ẹ jẹ́ sí Nàìjíríà ọ̀sọ̀ country ẹ di state sẹ́mọ̀ pé ó yẹ̀yẹ́ country yìí pátápátá ẹ bá mi ṣàlàyé difference yẹn káwọn ọmọ ìlú gbọ́ bí yáìbó ní ṣe yẹ̀yẹ́ ìlú yìí tó ṣùgbọ́n Talon proof pé country níbí this is a country. President I'm very appreciate you. May God bless you. May God bless you. Bless your family. Bless your country. Thank you so much. I'm very, very appreciate you. Thank you so much. Merci beaucoup. Merci. President Talon. Merci. Merci. God bless you. Bless your family. Bless your country. Thank you so much. Mo kí gbogbo ọmọ Yorùbá lé ní. Thank you so much. Merci beaucoup. Merci. President Talon. Merci. President Talon, merci beaucoup, merci beaucoup, merci beaucoup. Lẹ́ẹ̀kan sí orúkọ tèmi a máa jẹ́ Ọláyọmí Kóìkì, the spokesman for Chief Sunday Adeyemo Igboho. What you've just watched there was what we prepared to appreciate President Talon and to also appreciate all the sons and daughters of Yorubas from around the world, to appreciate all our fathers, especially Professor BANJI AKINTOYE and his deputy and all the elders of councils of Ìlànà Ọmọ Oòduà, to appreciate every one of us around the world. A lè dárúkọ gbogbo yín tán. Ọlọ́run ọba ni ó mọ gbogbo yín níbikíbi tí olúkálukú yín ti gbé ìgbésẹ̀ lọ́tùn lósì láti make sure pé bàbá wa olóyè Chief Sunday Adeyemo tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà ìmọ́lẹ̀ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mùsùlùmí pátápátá, bẹ́ẹ̀ là ń dúpẹ́ lọ́wọ́ Kristẹni, a dúpẹ́ lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe. Today ọjọ́ ọpẹ́ ni, ọjọ́ ta tó fẹ́ máa fi dúpẹ́ pé
ó ti pé oṣù kan báyìí tí wọ́n fi bàbá wa Chief Sunday Olóyè Ìgbòho Òòṣà ìmọ́lẹ̀ Yorùbá. Ó ní kí n jáde kí n sọ fún yín pé ọpẹ́ ni kẹ́ máa bá òun dú, nothing more than that. Before we gonna open the phone line, àgbọ́n tí bàbá lọ́yà Salami náà sọ, èdè Faransé àwọn làwọn fi bá wa sọ̀rọ̀. Tá bá wá gbọ́n yẹn tán, á padà wá àtúndúpẹ́ ṣiṣẹ́ nítorí pé èní ọjọ́ ọpẹ́ ni. 1 month ago, Chief Sunday Igboho was officially released after 7 months of not committing any crime. He hasn't done anything. Only thing he has done is asking that why are the Yoruba being massacred in the southwest of what we call Nigeria. His house was not invaded. It was an assassination attempt on his life on the 1st of July. 2 innocent people died on that fateful day. Animals were killed. 12 innocent people were taken away for a very, very long time. And we can only say, we give thanks. Ẹ jẹ́ ká gbọ́n tí Talon, bàbá wa Salami náà sọ, and then we will now come back into the conversation. Atuma mute mic yẹn díẹ̀. En fait, il a tenu essentiellement à remercier la communauté Yoruba au Nigeria, au Bénin et dans le monde pour le soutien que toute cette communauté lui a apporté pour qu'il soit aujourd'hui là où il est en liberté. Et il a voulu surtout remercier le président Talon. C'est le fond principal de son intervention. Pour remercier le président Talon parce qu'il a compris. Au départ, il avait cru que le président Talon lui faisait du mal. La justice béninoise lui voulait du mal. Mais très vite, il a compris que c'est pour sa sécurité. Sa sécurité au Bénin et dans le monde qu'il a été gardé le temps que les enquêtes et l'instruction puissent se faire au Bénin. Et c'est dans ce cadre qu'il a été gardé à la prison civile de Cotonou pendant 7 mois, où il estime avoir été bien traité, traité comme un prince, qu'il a eu droit à tout sauf à sa femme, à laquelle il n'a pas eu accès. Qu'en dehors de ça, que sa sécurité et sa santé a été garantie. Il a vu le médecin, il a été à l'hôpital, que ce soit au Kangezo ou au CNHU, pour se faire soigner. Et donc, il remercie énormément le président Talon et le système judiciaire béninois. Et que pendant ce moment où il est resté au Bénin, il venait au Bénin depuis les années 90 et s'était rendu compte de l'insécurité qu'il y avait, des rançonnements qu'il y avait sur la route et le fait qu'on pouvait se faire cambrioler à n'importe quelle heure. Il s'était rendu compte qu'il n'y avait pas la sécurité, que l'électricité n'était pas au beau-fils, était coupée à tout va et qu'ensuite il n'y avait pas l'eau à tout instant. Et pendant les 7 mois qu'il a passé à la prison civile de Cotonou, l'électricité n'a pas été coupée une seule fois, l'eau n'a pas été coupée. Et donc il s'est dit qu'il y a eu beaucoup de progrès qui ont été réalisés sur le président Talon. Et en sortant, il s'est rendu compte des réalisations qui ont été faites dans le pays. Que ce soit les routes, les infrastructures, l'aéroport, le fait qu'il n'y a plus de grève. Il n'y a plus de grève dans les hôpitaux, il n'y a plus de grève dans les écoles, et que tout roule normalement dans le pays. Et qu'il s'est dit, si tout ça, ils avaient eu tout ça au Nigeria, que lui ne serait pas allé se rebeller contre le gouvernement nigérien. C'est parce qu'il n'y a pas de sécurité pour les Yoruba au Nigeria, qui sont persécutés par des Fulani, que lui il a pris sur lui de dire si ça ne va pas, autant séparer les deux pays pour que les Yoruba soient libres. Et que c'est ce combat qu'il a voulu faire. Et c'est dans ce combat qu'on a voulu le tuer. Et c'est en voulant le tuer qu'il a pris la liberté de passer par le Bénin et il a été arrêté. Et que lui, il n'en veut pas au président Talon et au système judiciaire et qu'il remercie toute la population, les Yoruba, les Goum, tous ceux qui travaillent avec le président Talon, qui sont des gens bien réfléchis et qu'il estime que quelqu'un comme le président Talon, c'est quelqu'un, selon ses mots, c'est le genre de président dont nous avons besoin dans toute l'Afrique, notamment au Nigeria. Que si on avait ce genre de chef d'État, on n'aurait pas de soucis. Et donc, il remercie vraiment le président Talon. C'est le mot central de sa communication, c'est merci et reconnaissance
au président Talon et donc toute la communauté ainsi que moi-même, je m'associe à cette reconnaissance et à cette gratitude qui est adressée au président Talon. Et je rassure la communauté que aujourd'hui, effectivement, il a été libéré. Nous sommes à la moitié du chemin. Le reste du chemin sera fait avec les autorités judiciaires et politiques du Bénin pour qu'il retrouve sa totale liberté, qu'il puisse aller en Allemagne, aux États-Unis, tout ça pour continuer son combat et sa vie de tous les jours. Entre-temps, quand le président Yaïboni était au pouvoir, il considérait que le Bénin était le 37e État du Nigeria. C'est-à-dire qu'il a vendu pas cher le Bénin. Alors qu'aujourd'hui, on a un président qui considère, qui a une grande fierté et qui assume sa fierté d'avoir un pays, même s'il est petit par rapport au Nigeria géographiquement, mais qu'on doit respecter dans la sous-région. Et c'est pour cela que c'est un État indépendant à part entière qui n'a pas besoin de se saborder au Nigeria. C'est une fierté béninoise que c'est que le président Talon, que lui, Nigérien, il respecte cela envers le président Patrice Talon. La sécurité est désormais garantie ici au Bénin. On se sent vraiment à l'aise. Mais que avoir un président comme le président Talon, que c'est une grâce. Que eux-mêmes Nigériens, ils souhaitent d'avoir un président comme le président Talon. Qu'ils seraient vraiment ravis d'avoir un président comme. Que c'est pour ça qu'ils lui rendent hommage, mais très, très sincèrement. Monsieur Sondé Igboho me charge de remercier particulièrement le président Talon parce qu'il a donné beaucoup de considération et de respect aux doyens qui représentent la communauté Yoruba au Bénin. Parce qu'il les a reçus et il lui a donné beaucoup de considération et de respect. Donc pour ça, il le remercie fraternellement et sincèrement. Donc c'est au nom de mes papas du Bénin et au nom de lui-même, Sondé Igboho. C'est ça son vrai nom, son nom de guerre. Merci beaucoup, Président. Merci beaucoup, Président. Merci. Merci beaucoup. Voilà. Je m'appelle ADENIRAN, professeur retraité de l'université. En tant qu'adjoint de notre leader, professeur AKINTOYE, je remercie chaleureusement et sincèrement le président de la République du Bénin, le président Talon. Je vous apprécie beaucoup. Vous avez fait preuve de, comment est-ce qu'on peut dire, que vous êtes un homme qui respecte les droits de l'homme. Et c'est pour ça que vous avez refusé de renvoyer notre fils, notre frère au Nigeria. Et nous vous remercions sincèrement. Au nom de tous les Yoruba et même nos cousins, les Goûts, je vous dis merci infiniment. Et que Dieu vous bénisse abondamment. Amen. Amen. tó adúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Adeniran, bẹ́ẹ̀ là ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akintoye, the Alano himself. We're gonna just roll the video, but the audio will not come out anymore because we now have to have a conversation. Just bear with me. I want to make sure that we're not getting the audio out again. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. So let's okay. I should think yeah. Lẹ́ẹ̀kan sí, once again, a very good evening and welcome to those of you that have just joined us as we are releasing this particular audio. Okay, yeah. Orúkọ tèmi ni Adébánjí Akíntóyè bàbá yín. Mo kí yín pátápátá ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà gbogbo diaspora. Fún gbogbo wàhálà tí ẹ ti ṣe kí Sunday jáde ní àhámọ́ ẹni ló kọ́. It's still coming out. 1 minute. Bear with me. It shouldn't be coming out.
Okay? Yeah, I think the audio shouldn't be coming out anymore. lóṣù kan tó jáde ní àhámọ́. Today is the 7th of April. Thursday the 7th of April. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún wàhálà tẹ́ ṣe. Gbogbo ìpàdé tẹ́ ń ṣe káàkiri, gbogbo akitiyan tẹ́ ń ṣe kí Sunday ṣáà jáde. Èmi tí mo dẹ̀ jẹ́ bàbá yín tí mo wà ní bí bẹ́ẹ̀ ṣe ń tì mí lójoojúmọ́ lọ́sàn-án lóru. Bàbá Sunday ò tí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí Sunday? Wọ́n ní ara Sunday ò. All right. Bear with us. The audio shouldn't be coming out. If not, we will just leave the image alone. I thought I should just roll it continuously. So let's leave it like that. I think I love this one, the way they are both smiling. Now, we're back now onto the conversation. It was a 7 months. A lot of people were concerned. A lot of people were worried. A lot of people were almost giving up. A lot of people was a bit concerned that are we sure that something will lead to the release of Igboho, our father, in wọ́n máa fi bàbá sílẹ̀? So many people were even giving up. But 1 month now, we can be grateful to our Creator that has made it very possible for not giving in to the enemies. Because ẹ jẹ́ ká imagine two things. If, as the federal government invaded on that assassination attempt on Igboho's life and they killed him, it wouldn't have been what we will be discussing today. But Ọlọ́run jẹ́ kí yẹn kó ṣẹlẹ̀. That is something that we're going to be grateful for. The second one then again is, let us imagine that when they stopped Igboho at Benin Republic, just as we are now seeing how NNAMDI KANU was kidnapped and renditioned back to Nigeria, should that have happened, what do you think would have happened now? Because we know that we have a government that does not respect the human right of anybody. So there's a lot, as you can see in the smile of both Chief Sunday Adeyemo Igboho and Professor BANJI AKINTOYE and the Deputy Professor YORÀBÁ ADENIRAN and Lawyer SALAMI. Let us imagine that today that we are giving thanks, if we are still in the process of pé wọ́n ti gbé Ìgbòho lọ Nàìjíríà, ìyẹn la wá ń lé mú, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? But Ọlọ́run tí kò jẹ́ kó rí bẹ́ẹ̀, we must give thanks to him and we should be grateful, because they had the plan to assassinate him in the house. We all saw how that played out. But the only thing that they were unable to execute was to pin him down, whether his dead body or taking him alive. And that is the reason why we are very, very grateful. So we're going to open the line so that
ẹ̀yin olólùfẹ́ bàbá wa Igboho, because he's watching the video. And the message that he said is, Kaba on dúpẹ́ lọ́wọ́ Talon. That's all. Nothing more than, kí ló ṣe wọ́n, da. That's not what we're asking for tonight. You've heard him directly from his voice. This is the first interview that he gave between himself, Professor Banji Akintoye, Professor Wale Adeniran, and his lawyer. And he's grateful to all the lawyers, in as much as every one of them is not on the seat when this video, we put it together. But what we can say is, he has sent a message across to each one of them, just as he's sending message to every one of us as well around the globe. Just as he's sending message to his beloved wife and his family for standing by, especially as well his mother. And we are very grateful. We are extremely grateful that in Tiotaro, a lot of people said so many things in the process of Igboho being kept in Benin Republic for 7 months. But he's not looking at that. All he's saying is, he's grateful, and he continues to be grateful. He's grateful in the sense that Emio Losi, in between the 1st of July up to now, because the intention of the federal government was to assassinate and kill him, and that will be the end of him. But we know that Ọlọ́run ò fún wọn ṣe. And that is the reason why tonight we are very, very grateful to everyone that is out there, as we appreciate you all. My name again is Olayomi Koiki, and also the spokesman for Chief Sunday Adeyemo Igboho, also known as Imole Yoruba. Today's date is the 8th of April, 2022. The video that you've just watched was put together to appreciate and give thanks to every one of us out there. Those of you that are watching us on Instagram on Olayomi Koiki, you need to switch to KOIKIMEDIA, because we're going to end the broadcast from that. Let's go straight as we're now ready to take calls. The number to call, should you want to also say one or two things, is +44 74 04 405917. That will be the number. Ẹjọ́ tẹ́ bá ti ń pè, it is important that you mute the background one that you have, so that we can hear you and you can hear us as well. Like I said, just in about a few minutes, I'll be picking those calls, but just bear with me before we start taking the calls. And like I said, we appreciate every one of you and each of you that have joined us tonight. Let's first go to the first caller that we missed their call. Ẹgbọ́n sókè ìyá wa tó ń pè. Today is a special day. My English my Yoruba. I am over the moon. I'm on top of the world, hearing directly from Igboho Òòṣà, owó bàbá Jami, gbogbo àwọn ọmọ Yorùbá tá a believe nínú pé a fẹ́ lọ sí Yorùbá nation, káwọn kíra wa pé a kú oríire. It's a special day, it's a special day, and it's a special day. Àwa dúpẹ́ lọ́wọ́ President Talon, bàbá wa Professor Banji Akintoye, bàbá wa Professor Wale Adeniran, àti gbogbo àwọn legal team
Lawyer Salami ni o, Falola ni o, and the rest of them. I say thank you very much for putting smiles. We just wait for the connection to come back. Yeah. I hereby appreciate all the media outlets that have been fighting tooth and nail amid all the odds. They stood their ground despite the problem created by the so-called politicians in 419 among them. But they still stand firm in what they believe in. No punishment now, no retreat, no surrender. Igboho Oòṣà, O Baba Dami, jẹ́ kó mọ̀ wá. Ìmọ́lẹ̀ Yorùbá. Thank you so much. And very well done to KOIKIMEDIA, of you. Very, very well done. Congratulations again. Thank you so much. And let's go straight to the next caller. Number kan lè pèsè lálẹ́ yìí. Ẹni tó bá pe ọ̀nà ẹni sọ̀rọ̀ ẹni ẹ bá wa ṣẹ̀rí tẹ bá ti pè. Hello caller. The thing we're going to have is ẹni tó bá pè tá bá ti gbọ́ background noise ẹ máa láti wọlé again. We cannot continue to tell us ẹ bá wa mute ẹ má mute ẹ̀yin lẹ ń pè ẹni kẹ́ control látọ̀dọ̀ yín. Number tí olúkálùkù fẹ́ pè sí. I'm only taking one number. The other number tó olúkálùkù bá mọ̀ tẹ́lẹ̀, I'm not going to pick calls from there. We are only taking one call from one number. And the number again is +44 74 04 40 5917. Any other number you call on, we're not going to take it. Hello, caller. Hello, Koiki. Bishop Adesina calling. I'm very excited tonight. Yeah. You know me too. Mo gbóhùn bàbá wa Igboho Oòṣà. Yeah. Inú mi dùn. Mo wá ń fàkókò ìdúpẹ́ lọ́wọ́ President Talon nítorí ó gba ẹ̀mí Ọlọ́run láyè nínú ayé ẹ̀ láti lò ó. Mo sọ lọ́jọ́ yẹn nígbà tí mo pè, mo ní pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi bàbá wa Ìgbòho sí ìpamọ́ níbẹ̀ yẹn títí tí àkókò ìbí máa fi kọjá. A dẹ̀ dúpẹ́ lénìí pé wọ́n wà ní ààyè àti àlàáfíà, wọ́n dẹ̀ ti gba òmìnira wọn. A dúpẹ́ lọ́wọ́ President Talon, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Bẹ̀nẹ̀ nítorí wọn ò dojú ti ìran Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Akintoye, Professor Banji Akintoye àti bàbá Adeniran tí wọ́n wà ń bẹ̀ yẹn wípé Ọlọ́run á bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn á fún wọn lókun. Ohun tí gbogbo wa ń jà fún yìí á ṣojú ẹ̀mí gbogbo wa. Àmín. Ní orúkọ Jésù. Àmín. So I'm very excited. So Yorùbá Nation tẹ̀síwájú. Ẹ bá rí bánà flyer tí mo sẹ́ǹtì ilé ní Yorùbá Nation máa gbá bọ́ọ̀lù ayẹyẹ kan máa ṣẹlẹ̀ ní South Africa ní May 21, 22. Yorùbá Nation máa gbá bọ́ọ̀lù níbẹ̀. It has been approved. It's Confederation International Football something in South Africa ló ti máa ṣẹlẹ̀. Yorùbá Nation máa gbá bọ́ọ̀lù níbẹ̀. So I will want KOIKIMEDIA and many others to broadcast it. For the first time, Yoruba Nation flag will be lifted up in international competition ground in South Africa, and our national anthem will be rendered. So à ń tẹ̀síwájú. Ojú tí àwọn ọ̀tá wa Yorùbá Nation ti dúró. Orúkọ Jésù, ẹ ṣé. Thank you so much. Once again, ẹ̀yin tẹ́ bá ní àníyàn láti pè, nọ́mbà yìí lẹ fẹ́ pè sí. The caller calling on other numbers, all we're just going to have to do, we continue to cancel that call. We're not taking calls from that number. Again, the number is already been pinned, +44 74 04 40 5917.
and the number is also scrolling at the bottom. That is the smile of Chief Sunday Adeyemo Igboho. 7 months, nobody knew what and how and things were going underneath. But every time people were coming back to say, nígbà wo ló máa fi Igboho sílẹ̀ àti pé ẹ̀ṣẹ̀ kankan ò ṣe Igboho débi pé wọ́n máa mú mọ́lẹ̀. But you've had it there from the horse mouth. The reason why it took long. But the most important thing is we have to give thanks that those that thought or have the intention that Igboho will be there till 2023. Ọlọ́run ò ní Igboho máa wà níbẹ̀ títí di 2023. And that is the reason why we are giving thanks that Ọlọ́run ò dojú ti gbogbo wa. Fàdúrà tá à ń ṣe ni, ìgbìyànjú tá à ń ṣe ni, owó tá ná ni, different things of protest. Látijọ́ tí wọ́n ti attack ilé Igboho bàbá wa ní July 1st. Látijọ́ yẹn ni àwọn èèyàn ti ń ṣe kí ni lọ́tí lọ́n dúró sí iwájú ilé Prime Minister Boris Johnson. We have a new call that is coming through, and let's quickly go straight to the caller. Hello, caller. Hello, I am glad to see that you. Ẹ káàbọ̀ sórí ètò. I am so happy to see our brother, our father, June. 7 months ago, start first in the legislative journey. Ó dúpẹ́ pé Ọlọ́run ó jọ̀wọ́ àlàyé ó tẹ̀lé wọn sí lọ́wọ́ àwọn ìkókò President Talon. Thank you so much. Some of my friends in Yorùbá to President Talon. Thank you so much. Then how would you come and knowledge you to rule your country, to keeping our brother, our father for us? 7 months ago, I can't go to work. I was so down, crying like a baby. And I know what over such a they don't keep it for us, so President Talon. Ẹ̀gbọ́n wa, bàbá wa, níwájú lọ́sọ̀ọ́ níwájú pé ó kó sì pọ̀ Ọlọ́run yọrí jáde àdúpẹ́. Ọlọ́run tó wà pẹ̀lú ní láti bẹ̀rẹ̀ pẹ̀lú ní sílẹ̀ tọmọtọmọ tayataya lórúkọ Jésù. Ó yìí sí, my brother, God bless you. Thank you so much. Keep us the good job. Ẹ ṣé gan ni. No going back. God bless you. Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ni, there is a football match that is coming up, as the last caller, Bishop Adeshina, said. That match is what we call Yoruba Nation at Conifa Tournament Africa. It's coming up between the 21 and the 22 of May 2022 in Johannesburg in South Africa, where it's going to happen. They are also asking us to tell you that they will need your support, and we'll be discussing that fully during one of our programs, hopefully tomorrow or by Monday. But tonight, it's all about Igboho. It's all about him with that smile, the smile that we have missed for 7 months, the voice that we have missed for 7 months. The voice is back. And he's saying that we should be thankful to President Talon on his behalf, because Talon made it happen. Talon could have decided to say, well, let me release you back to the federal government of Nigeria that wanted you, but he refused to do so. And that is why we are grateful. A month now, we should be thanking the Creator, thanking whoever you want to thank. Lẹ́ẹ̀kan sí, maybe we're just going to manage, because it looks like people are not fully getting into the conversation about calls coming through from the other number, but I'll probably just take 1 or 2 or 3 because a lot of people are not getting the message. Even though the number tani ke ma pèsè kan lele, but tó dà pé bí ẹ̀yin náà gbọ́ ni number kan la fẹ́ káwọn èèyàn máa pèsè, but ìtorí pé ń pè láti Ìlọrin ni ẹ bá wa ṣe ní kíákíá, because we want to control the calls. That is why we're saying that. Go ahead. Ẹgúnṣẹ́ takuntakun brother Koiki. Àwa nìyẹn. Mo kí bàbá wa Banji Akintoye, mo kí wọn Ọlọ́run á san wọ́n ní ẹ̀san rere. Àti fámìlì wọn Ọlọ́run á san wọ́n ní ẹ̀san rere. Orí náà mo wá rí wọn ní ráburú. Mo kí àwọn lọ́yà
tí àwọn náà ti ṣe takuntakun tí bàbá wa Sunday Igboho fi jáde. Wọ́n á kí bàbá wa Sunday Igboho gbogbo ọ̀rọ̀ tán sọ nípa wọn ó dá lẹ́sẹ̀ ó kán lọ́wọ́ àwọn náà lárí òun tó padà jáde ńjọ́ kan ó sì wù kí aburú máa lọ lógún ọdún irọ́ máa lọ lógún ọdún ìjọ kan ló tó gbà ọlọ́ba wa ṣàánú wọn. Wọ́n máa lídìí wa bàbá kékeré wọ́n máa lídìí wa pẹ́pẹ́pẹ́pẹ́ àfi àsùnmá succeed. Bàbá Sunday Igboho náà wọ́n máa lídìí wa pẹ́pẹ́pẹ́pẹ́ lókè ìpẹ́ àsùnmá succeed. Wọ́n á kí ẹ̀yin náà the lion the white lion. Mo kí yín because ẹ̀yin rẹ̀ ń front fún àwa tá a wà ń lọrin tábà ti gbọ́ yín báyìí ọkàn wa ó ti balẹ̀. Àwọn àti máa wà inspired. So keep up the pé kí n mọ̀ pé àwọn kan tẹ̀lé yín ẹ má padà torí àwọn kan tẹ̀lé yín. Yes, thank you very much. God bless you. Ọlọ́run àṣà gbogbo yẹn. Thank you. Ẹ má bínú ẹ̀yin tí ẹ ti ń pè sórí the other number that we say people should call on. Àwọn tí ó dà pé wọ́n really get number yẹn la ṣe ń gbé call láti bẹ̀rẹ̀. So I'm gonna return. I think we have 3 missed call. I'm returning those calls back. If you're still on the scene, you'll be able to pick your line. So I think pé yẹn tẹ́ bá ń gbọ́ call tó ń dún ọ̀dọ̀ yín ẹgbọ́n sókè yá wa. Hello, brother Mekale. Ma. Àkọ́kọ́ dúpẹ́ ọ̀rọ̀ wa tó pẹ́ ojú ọpẹ́ lọ. Nítorí ẹjọ́ náà rè bí àná àti pé tí ó lè ṣẹlẹ̀ mo sunkún. Mo sún ẹkún bí bébí ọ̀yọ́ ti fi ṣe ìṣẹ́jú. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́rìí ààrẹ olóògùn jẹ́ ọlọ́run. Àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá àwọn Professor Banji Akintoye wọ́n ṣe àgbà wọn adalẹ̀ àárín pẹ́pẹ́pẹ́. Àti igbákejì wọn ó bàbá wa Adéwálé Adéníran ọ̀run á dá wọn sí wọn á pẹ́pẹ́ kọ́ máa bá wa bẹ̀rẹ̀ sí ìṣòro lọ́rùn. A tún wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa wọ́n ti Adeyemo Igboho. Nígbà tí gbówó ọkùnrin bá dàbẹ́ ní pé kò ṣẹlẹ̀ nínú ọkọ mi nítorí mo mọ̀ pé ọ̀run ló ń lo ọkùnrin tó kì í ṣe èèyàn púpọ̀. A dúpẹ́ pé ọjọ́ náà tún wá ṣojú ẹ̀mí ọjọ́ náà rí bí àná tá ti rò pé ó ti tán ṣùgbọ́n náà sọ pé òun yìí ṣẹ́kù ó dójú ti gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. A dúpẹ́ pé ọjọ́ ìṣojú ẹ̀mí Yorùbá lágbára lọ́wọ́ Ọlọ́run àti ẹnìkan pé ṣàwọn àgbàdo Ọlọ́run. Ilẹ̀ ìlérí tá à ń dùn náà nínú ọdún yìí ni a máa dìbò àgbàdo Ọlọ́run ó pẹ́ ní tó bá ti ní àmì àwọn máa lò ládàgbé ibẹ̀ lágbára Ọlọ́run. Ó wá dúpẹ́ ọmọ brọ́dà mi KOIKIMEDIA akíkanjú ọkùnrin lágbá ilé àtúnwọ́n yóò ní dàrú o. Ẹ bá ṣe ń gbọ́ máa fún yín lágbára Ọlọ́run. Gbogbo ìrìnàjò wá àní sọ yín nù, àní sọmọ yín nù, àní sọ ìyàwó yín nù lágbára Ọlọ́run. Àwọn màmá yín náà wá pẹ́ fún wọn gbogbo àjọ máa wọlé lérí ẹ̀ bẹ́ẹ̀ ló máa rí kò ní ṣe padà lágbára Ọlọ́run. Ẹ ṣe President Talon a dúpẹ́ o. A dúpẹ́ torí ìlú ìyá ti tèmi níbẹ̀ yẹn. Apá ni màmá mi níbẹ̀ yẹn ṣùgbọ́n a dúpẹ́ ọlọ́dún tó ń gbà tọ́lọ́ ìfọkàn ṣe mo kọ́kọ́ sọ pé mo ti gbàgbọ́ sí ìlú yẹn. Ṣùgbọ́n tí gbogbo nǹkan bá dojúrú àti ìṣì ọ̀ṣùgbọ́n wa dúpẹ́ Ọlọ́run fúnra rẹ̀ jẹ́rìí rẹ̀ ó fi rẹ̀ hàn ó fún wa fẹ́ẹ́ lọ pálẹ̀ yẹn wa náà ní ìtókù kí ọdún yìí parí báyìí lágbára Ọlọ́run àdé ìdẹ́mi gbogbo àgbàdẹ́fẹ́. Thank you so much. Thank you. Ẹ máa bá wa lọ sign petition èyí tẹ́ ẹ̀ tí sign petition ẹ lọ máa sign petition Ìgbòho ní kẹ́ lọ sign petition ẹ káàlẹ́ ẹ káàárọ̀ ẹ kúrọ̀lẹ́ ẹ káàbọ̀ sórí ètò à ń gbọ́ yín. Àwa nìyẹn. Tí mo gbóhùn bírò wa lágbára Ọlọ́run ikú ò ní pa wọ́n àrùn oṣù wọn kò ní ṣe gbogbo wa náà. Ìbánisọ̀ Ọlọ́run àti kọ̀m̀pẹ́sìtì wa àgbẹ̀rẹ̀ lérí. Gbogbo àwọn ọ̀gá láti bẹ̀ àgbà tó ju wọn àádò lẹ́yìn wọn lọ́jà lọ́wọ́ gbogbo àwọn ọ̀gá wọn. Gbogbo wọn lọ máa tẹ̀ mọ́lẹ̀. Ẹ bá mi kí bàbá Adéwéré bàbá Ìgbòho ẹ kí bàbá Akíntóyè ẹ bá mi kí bàbá Professor Adéníran àti àwọn ọjà àṣùwà àti pẹ́lú ọlọ́run tẹ̀lé bá pẹ́ lọ́wọ́ àpáàn
good president. Àwọn àwọn àpẹẹrẹ bàbá yẹn bẹ́ẹ̀ àgbẹ̀rù yẹn. Thank you so much. Thank you so much. Let's go to the next caller. It might be Hey, hello. Hello, caller. Go ahead. Hello, Chief Koiki. Sir. Hello, can you hear me now? Loud and clear. We can hear you. Go ahead. We can hear you, sir. Okay, I'm so happy today. Láti gbọ́ láti ẹnu òṣà. In fact, you see, Sunday Igboho is the symbol of the Yoruba nation. I was so joyful and I was tearing up. I really bless God. His words boost his confidence. And secondly, to all those that are saying, Baba Akintoye, kìnìkan, don't sọ̀sọ̀kúsọ. Èmi ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ènìyàn o pé káwọn lọ fún bàbá wọn àti bàbá wọn wá o. That's a man of 87 years, standing strong. Kán lọ fún bàbá wọn wá táwa wo nǹkan tí bàbá wọn ti ṣe. We thank God today, and today is the beginning of the journey. We will get there. Thank you so much, and God bless you. Thank you. Eshegoni. Ebanke and mommy now, I think I can hear her voice there. We have the next caller. Kálí jẹ́ káwọn èèyàn pọ̀ kọ́ lè pè wọlé. Ìgbòho lẹ gbọ́hùn ẹ̀ yẹn. Ẹni ẹ fẹ́ gbọ́hùn Chief Sunday Igboho àti ló bá yín mú voice yẹn jáde. And the most important thing is wọ́n ní ká máa kí yín. Ẹ káàbọ̀ sórí ètò ìyá wa. Thank you so much. Hello. À ń gbọ́ yín mà. Hello, quick. À ń gbọ́ yín mà. Ọlọ́run ṣe mí. Àdúpẹ́ mà. Àárẹ̀ kúrò lára mi o. Àdúpẹ́. Àárẹ̀ tó mú mi ó kúrò lára mi láti ibi oṣù kan. Ọlọ́run Olódùmarè á bá mi lọ́rẹ̀ ní bàbá BANJI o. Bàbá tó ń lọ tó ń bọ̀ tí kò sẹ́ni tó mọ bó ṣe ń lọ bó ṣe ń bọ̀. Tí wọ́n ṣáà ń criticize ẹ̀ tán criticize ẹ̀ ṣá. Èmi ẹ̀ á gùn. Gbogbo nǹkan tá a máa ṣe lórí Yorùbá nation ó máa ṣojú bàbá BANJI, ó máa ṣojú bàbá ADENIRAN, ó máa ṣojú lọ́ọ̀yà yẹn náà. Ọlọ́run Olódùmarè á dẹ̀ fún Ìgbòho, á fún lẹ́mìí gígùn, á fún lálàáfíà because àwọn kọ́nà dá. Ọlọ́run ló mọ bóun ṣe dá fún ìyá ẹ̀. Ọlọ́run ló dẹ̀ mọ nǹkan tóun gbé lé lórí. Kò dẹ̀ sẹ́ni tó lè gbé kúrò. Wọ́n kàn ń jà ń pátá ni. President Talon gbogbo wa náà là ń bu lásìkò gbà yẹn. Ọlọ́run dáríjì wá. A dúpẹ́ pẹ́ o President Talon, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ fẹ́ kí wọ́n sọ ìlú ọ̀dọ̀ yín Benin, ẹ fẹ́ kàn sọ lẹ́nu. Nítorí wọ́n dúró láti sọ lẹ́nu ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Ẹ dẹ̀ dúró ní dúró ọmọlúàbí olóòótọ́. Gbogbo inú ilé yín ò ní dàrú, àwọn ọmọ yín náà máa ṣoríire, wọn ò ní pàdé tó máa pa wọn lórúkọ Jésù. Ọlọ́run ṣeun, inú wa dùn, ayọ̀ wa kún, silent water. Thank you so much. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, you might just be joining and be wondering kí ló ń ṣẹlẹ̀ báyìí. You probably have missed that video, but the video is already going to be uploaded on all our platforms, and I'm sure there will be so many other platforms that will be releasing that video as well. But that is the message, as a spokesman, Baba wa ní kí n máa kí gbogbo yín. Ẹgbọ́n sókè, ẹni tó wà lórí là, ẹ bá mute tẹ́ ń gbọ́ nínú ilé pátápátá completely, ẹ bá reduce volume. À ń gbọ́ yín mà. Hello, Koiki. Ẹ go ahead, à ń gbọ́ yẹn ti wà lórí line. Ẹ kàn mute tẹ́ ń gbọ́ nínú ilé, ìyẹn wà delay. Hello, caller. Hello. Ẹ go ahead, à ń gbọ́ yín mà. Okay. Because ẹ ń gbọ́ broadcast tó wà nínú ilé, èyí tẹ́ ń gbọ́ nínú ẹ má gbọ́. A lè dúpẹ́ lọ́wọ́ President Talon. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá méjèèjì ọkọ àdúrótì. Wọ́n á pẹ́ fún wa o. Inú mi dùn láti rí Sunday Igboho. Mo dẹ̀ bá mọ̀ mẹ́ẹ̀ náà yọ̀, ìyá dáadáa ni. A jèrè pé a túbọ̀ dàgbà, a darúgbó, a jèrè àwọn ọmọ o. Àwọn náà á jèrè àwọn ọmọ wa o. Ọlọ́run wà pẹ̀lú yín o. Àbọ̀ náà túbọ̀ dájú lórí Sunday Igboho. Inú mi dùn gan-an. Ìjọ kìíní àná ní July 2020. Mo ké ìgbọ́n lọ́jọ́ ìbí. Inú mi dùn, ayọ̀ mi kú. Láti rí Sunday láyé lórí. Àdúrà àgbà wà bọ́ Ọlọ́run túbọ̀ dájú lórí ẹ̀ o. Àníwá àti àdélẹ̀ lérí o.
Gbogbo àwọn ọmọ Yorùbá pátá, gbogbo apátá la máa délẹ̀ lérí. Àmín. Òdùà á gbè wá o, ojú òní tì wá. Àmín. Àmín. Ẹ ṣé Ọlọ́run á gan-an. lọ́ra bàbá wa fún wa o, Àmín. á pé fún wa o, gbogbo wa la máa yọ délẹ̀ lérí o. Àmín. Àwọn bàbá méjèèjì, àwọn lọ́ọ̀yà gbogbo wọn, Àmín. a dúpẹ́ lọ́wọ́ wọn o. Àmín. Àmín. God bless you. Ẹ ṣé gan-an. Let's go straight to the next caller. The number to call has been pinned. The number is already out there. +44 74 04 405917. Hello, caller. Go ahead. Hello, Koiki, my brother. God bless you. How are you? I kú iṣẹ́ o. How are you? I appreciate our white lion. No, we appreciate you a lot. Thank you so much. Man. God bless you. Amen. And adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa Sunday Igboho. No worship. Adúpẹ́ o, afọpẹ́ fọ́lọ́run ọba tí ò jẹ́ kí ọ̀tọ̀ ó yọ̀ wá, Olúwa ó ṣeun o. A tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa Professor BANJI Akintoye àti bàbá wa Adeniran náà. Wọ́n ṣe gidi gan ni o. Wọ́n kó àdúró tí o. Yorùbá nation yá aṣojú ẹ̀mí gbogbo wa o. Láṣẹ Èdùmàrè. Ìgbà ọdún kan ni o. Ibi ò ní bá wọn o. Wọ́n á kó wa jẹ̀pẹ̀, wọ́n á kó wa délẹ̀ lérí o. Lágbára Èdùmàrè. Thank you so much for connecting to show sense of appreciation to me now. God bless you. Our white lion, we appreciate you a lot. Thank you so much. May the Lord continue to strengthen you and bless and uphold you. Amen. God bless you. Amen. Thank you so much. Ẹ̀yin náà lè pè ẹni tó bá sì fẹ́ bá wa sọ̀rọ̀. A tún máa gbọ́ voice bàbá wa Chief Sunday Igboho lẹ́ẹ̀kan sí. Once again, a very good morning, good evening, depending on what part of the globe you are watching. This message that you are watching or you've watched previously was a message, from Chief Sunday Adeyemo Igboho, just to thank everyone out there, and to say that gbogbo intẹ̀ṣe pátápátá kò sí tóun ò gbọ́ níbẹ̀, gbogbo prayer tẹ́ ṣe, gbogbo wàhálà tẹ́ ṣe, gbogbo àìsùn tó olúkálùkù ṣe, and everything everybody has done, depending on how big, how small, is sending his great message, and that is what we are delivering tonight. And he continued to say to me, Koiki, my spokesman, go and tell everybody that Yoruba nation is non-negotiable, is still an ongoing process. And maybe we should just say a little bit again. French, I think if I have to play it in Tewa, and that's a bit of a concern, but I'm sure I don't want to stream, I want my but I still want my voice to come out as well in between. So I can mute my mic and allow the audio to play out from this side. There's no problem with that, but it will just be a bit of in and out of the broadcast. So let me do this way because I can monitor the broadcast from the from the stream this side. So what we're gonna do is in between we might just play his audio, but I guess more people wants to also say one or two things. If otherwise, we will just go back and play some of his his voice again. That is the voice of Igboho. I'm returning some of you that have called us as well. If you're still there, Chief Sunday Igboho is there. Egbon's okay, Yawa. We thank God. I really happy. It's more shameful. Like we must simple, but we want to put husband. I'm very happy. Thank God. I mean, bless God to say it to point today. And we bless God for the P.Talon as well. We thank God for our daddy, Professor BANJI Akintoye, and Baba Professor Adeniran. I really thank God at their age, and they are still coming. God will uphold them. Amen. They work strong. Amen. Knowledge, Amen. wisdom, Amen. that they must do. Amen. Ọgbọ́n nǹkan máa ń kó wa jẹ ẹ bàbá mi tó ti fún wọn. Lójú wọn, a máa gba Yorùbá ní ṣe lẹ́yìn wọn. Lójú wọn ni wọ́n á rí pẹ́sidẹ̀ntì àkọ́kọ́ nílẹ̀ Yorùbá. Wọ́n á sọ nǹkan tó fẹ́ kó máa ṣẹlẹ̀
White Lion. Thank you so much for that. Thank you so much. God bless you. Ẹ ṣé gan ni. Àìkúkú làkàtẹ́ òṣìṣẹ́ o. Àmín. Tó a bá ní Yorùbá nìkan, a lọ pé ilé-iṣẹ́ àṣàjì. Ilé-iṣẹ́ ṣé èwo ni wọ́n sọ fún wà lẹ́kọ̀ọ́ tí gbogbo wọn wò? Ilé-iṣẹ́ ìdájì yẹn lọ́dún. Wàá ju wà níta. Wọ́n ti wá ṣe bàbá àwọn ọmọ ẹ̀. Àti tí ó ṣe tí ó ṣe bá àtìkú àtàwọn ọmọ bíbélì sọ̀tọ̀ wà fún ṣáàrà iṣẹ́ ìdájì. Ṣáàrà iṣẹ́ ìyàtọ̀ kúrò ní iṣẹ́ o. Oṣé o. God bless you. Thank you so much. And we thank God for Talon as well as the lawyer. Ẹ ṣé gan ni. So much. Ẹ ṣé gan ni. Thank you. Thank Bye. you. Bye-bye. So, we will play the video. You'll be able to watch it, at your own time. We've got the video coming up on the, so that there will not be all these other messages. It will just be his own message alone, not including mine in there. That video is being worked behind the scene by our technical team. This video that you are just watching as well was put together, for every one of you that have been asking us, in the last 1 month, chief, and all that. We asked him to release the first video that a lot of people were kind of a bit like, she won't show on recording it. It was not what show on record. We asked him, to do that so that echo the video. He didn't say anything. That was released on Instagram. People downloaded it, and a lot of people were saying different things around that video. But this video that was released then, it was just to tell people that he was alive. Is out there, because even though we said it was released, people saw the picture, but people still wanted to see the video. And they were content. What show on record it? What show on no. Nothing of such happened. And just the same way, we prepared this video for every one of you, and that is the video you have been watching in the last, I don't know how long we've been on air now, maybe 2 hours or so. I guess we have a new caller that is coming through. Let's go straight to the caller. Hello, caller. Hello. You're live with us. Welcome. You're live. Ekabo. Àmì Jésù. Inú mi dùn lówó wa ló dùn bá kiri bàbá wa tó sọ̀rọ̀. A lè dúpẹ́ lọ́wọ́ President Talon gbogbo everything tí wọ́n ṣe o. A lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà gbogbo ẹ̀ tí ń lọ tẹ̀ ń bọ̀ tẹ̀ ṣe bí Ọlọ́run bá mi fún yín ṣe o. Láti ọmọ ṣe bíbọ̀ àṣírí fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ọládé gbogbo wa náà. So a ní ká fi yín náà níṣẹ́ gbọ́. Thank you so much. Thank you so much. Thank you so much. When we were getting this video ready, I was so excited. I was so happy. Thank you very much, African Confidential. I think Omo Atata Yoruba also gave us a super chat. I appreciate you. I think somebody else did. I was so busy. Yes, Omo Atata Yoruba says, great to see our Baba and Igboho looking healthy. Yoruba Nation is a success. We will fly our flag soon. Yoruba Nation now. Well done, Mr. Koiki. Also, African Confidential. In fact, Igboho shall now. Like I said, we appreciate everyone. When this video was being put together, and I was just, so happy that finally, everyone would now officially be able to see Igboho speak, right there and there, without any interruption, without any mixing of words, right from his word. Immediately jáde kí n sọ pé yes, bàbá wa Chief Sunday Igboho rán mi sí yín, wọ́n ní máa kí yín, wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín. But to hear it yourself is a different thing entirely, and that is something we have to be very, very grateful, to all the team, that put this together, the package. We don't have to go into all the details about all that, but the most important thing is, the work was done, and we've delivered the job for those of you. The most important thing now is, like he says, let us continue to believe in what we believe in. Nothing has changed. Eshegon Yawadeni Keofi for the super chat as well. And like I said, I was so happy, when we eventually, put the numbers together, multiply it together and say, okay, it is time now. It is going to be 1 month. People need to hear from Chief Sunday Igboho. We don't want to delay it too much as well. So, we have to kind of balance it. And Adupelowo, Professor BANJI AKINTOYE, for putting it up together as quickly as possible, so that ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ bàbá wa Chief Sunday Igboho ọkàn yín á tẹ̀ lè balẹ̀ díẹ̀ pé kò ń ṣe pé wọ́n tẹ̀ release ẹ̀ àgbọ̀ kó sọ̀rọ̀ now ẹ lè lọ́ fi ṣe
playlist yín, kẹ́ download it, kẹ́ máa gbọ́ lójoojúmọ́ until you are satisfied that the 7 months that it was taken away, I mean, it was not taken away, like that, but it was put in a confinement that was not our wish and his own wish. But at the end of the day, they always say justice will prevail, and that is the most important thing, that we should be grateful for. And the number to call is +44 74 044 05917. I'm gonna mute my mic. I wish there's a way. Okay, I think if I have a way to where we can just listen to the voice, what I'm gonna do in Timashenikwe, I have the video at my back end here. I will play the video. My voice here. We will not interrupt with the one on the broadcast, and I think that way everybody can listen to it. I think that's the way I'm gonna do it. So let me just quickly, this is a message from Chief Sunday. Igboho, as everybody call him Igboho Sha, but àwọn bàbá wa kan nínú Olúwa, àwọn á ní kí máa bá wọn sọ pé ìmọ́lẹ̀ Yorùbá ni, and everybody knows that he is the ìmọ́lẹ̀, and he has done very well. We are so happy, we are so excited, tonight, and we appreciate everyone out there, including all the lawyers, all the medias, everybody. And just as we continue to also remember that, MAZI and the KANU, 8-count charges was thrown away. We hope that he is going to be given a bail condition so that he can also have a bit of freedom within his own team as he continues to, also fight for the struggle of the Biafra. And we'll continue to monitor that as well. But tonight, we are grateful, we are happy, we are excited. There's no amount of money that you can give anybody tonight, to hear directly, from the voice of Chief Sunday Igboho. So let me now say that I would play that audio one more time, but you will not, I will not roll the video from there because, for whatever reason, Tibaro video, okay, what we can do is, I will mute my mic because I wanted to roll with the, with the one on the script there, so that, I don't know, do you want us to do it that way? How do you want us to do it? Should I just play the video and you listen to it, or should we just say, again, Chief Sunday Adeyemo Igboho, Ekote, put it out there, let us discuss about it in a very positive way. I know some people will be out there, the critiques. There's no way we can. There's nothing we can do with the critiques. Critiques, no. But the most important thing is, we've done what we expect to be done. We wanted him to speak at the right time, and this, I believe, is his best time for him to come back. And you can see the energy there. So let me just play that audio. I'm going to mute my mic. Lori YouTube, Lori KOIKIMEDIA and Instagram. You will be able to listen to it when it's playing so that everybody can enjoy it. I think I want to listen to it one more time. Ta ló fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan sí? Ta ló fẹ́ gbọ́ ohun Ìgbòho? Ẹ má worry, mo ń dì pẹ̀lú àwọn àmọ́ báwọn yẹn ṣe di pé they keep coming into our broadcast tonight. Thank you so much for the super chat, to my beautiful and hardworking mother as well. We appreciate you. I did pẹ̀lú àwọn tó ń fi nonsense pé best scam. Àmọ́ báwọn yẹn tún ṣe wọnú broadcast wà lálẹ́. But I'm dealing with that. I'm removing them, and we're reporting it as a pornography to Facebook as well. And they're dealing with that as well. So I'm doing that quickly. I know it's kind of irritating, but I'm obviously the one platform. So let's do that. Let's play the audio, and but I want to remove that as well. Your odd girls. Odd girls. And she Nigerian politician. Don't want àwọn ọmọ wa tán abuse nílé. The CONIFA game is coming up. I'll be having a proper program on that, where I'm going to be bringing, Baba Fatai Oguribido. He's going to come and tell us everything we need to know and how we need to also be ready for that as well. Yeah, I think I want to hear the voice. I mean, I hear the voice all every day, but it would be nice to just hear it with you again on this beautiful broadcast tonight. So, roll it out again. Ṣé ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ àbí ká kọ́ mo rí pé àwọn kan ti ń cut video yẹn. People are already cutting the video. Àwọn tó ní ìmọ̀ video, I can see that people are already cutting the video. Wow! Àwọn èèyàn wá ti cut the video yẹn rẹpẹtẹ o. Ó dà kún lélẹ̀.
Okay, wow, interesting. That's what we want people to do. Cut the video and just circulate around the globe that Chief Sunday Adeyemo, his feet, is there, and we must appreciate him. So I'm gonna sit back, right? I'm gonna sit back and then let's just watch it again together. So can we keep quiet? So I'm gonna rewind it from the beginning. I think I should leave my camera. Now, let me move my camera a little bit so that it doesn't disturb you all. So let me move my camera. I need to move my camera a little bit so that it will not have any interference with it as well. I can just reduce it a little bit. That's it. I can just leave it there. So my camera is just going to come up in a minute. So I'm going to reduce it. And then what we're going to do now is, okay, let's go and look for the video. That's the video. I'm going to mute my mic. I wish I could do it in a different way, but I'm going to mute my mic and then we run the video again tonight. So, and then let us watch it once again. It's good to watch it again and again so that we can all be excited that we are still on the right course. Anyway, I'm going to mute my mic now. And if I have to talk, I can always pause the video and come back in at any time. Let's watch it together. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ni o, it's a great day. Orúkọ tèmi ni BANJI AKINTOYE bàbá yín. Mo kí yín pátápátá ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà gbogbo diaspora. Fún gbogbo wàhálà tí ẹ ti ṣe kẹ́ Sunday jáde ní àhámọ́ ẹni lóṣù kan tó jáde ní àhámọ́. Today is the 7th of April. Thursday, the 7th of April. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá fún wàhálà tẹ́ ṣe. Gbogbo ìpàdé tẹ́ ń ṣe káàkiri gbogbo akitiyan tẹ́ ń ṣe kí Sunday ṣáà jáde. Èmi tí mo dẹ̀ jẹ́ bàbá yín tí mo wà ní bí bẹ́ẹ̀ ṣe ń tì mí lójoojúmọ́ lọ́sàn-án lóru. Bàbá Sunday ò tí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí Sunday? Wọ́n ní ara Sunday ò dá gbogbo ẹ̀ ó ti parí báyìí o. Èmi fúnra mi náà mi ò nídìí láti wá lọ máa tò sí ọ̀nà mọ́ láti lè rí Sunday o. Ọlọ́run ti ṣe oore o. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n láàárín àwọn ọmọ ènìyàn ẹni tó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù lẹ́ni ni President of Benin Republic, President P.Talon. He has done wonderfully. He had his mind, a vision clear from the beginning, from the moment that Sunday was arrested. And that's why he was not whisked away from Benin to Nigeria. And when it came to our then Kawajoko, Kabawan Soro, Kabawan negotiate, leading to to the president himself. Gbogbo àwọn tá a bá ṣe negotiation, not just gentlemen. This is a different kind of country from Nigeria. The people who rule this country are civilized people. Yeah, so it is easy to talk with them. They are not savages. Mo padà láti tún dúpẹ́ lọ́wọ́ President alone very, very, very much. President ẹ ṣé o, Ọlọ́run tó ti bùkún yín, tó ti ń lò yín láti build a great country in Benin Republic, àtúbọ̀ máa lò yín o. Mo dúpẹ́ púpọ̀ o. Sunday nìyí lọ́dọ̀ mi báyìí o. Àwọn kan sọ pé wọ́n ti release ẹ̀, wọ́n release ẹ̀ temporary lé ní ṣe ń dùn orí fọ́ ara ẹ̀ ò dá hospital náà gbé lọ hospital kankan o. Ìjọ tán máa release ẹ̀ wọ́n pè mí wọ́n ní ọmọ ẹni yìí o àbí Sunday bẹ́ẹ̀ kọ́ wọ́n fẹ́ kó ṣàlàyé yé wọn but kí n tó yẹ kí n dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà wa àtàwọn lọ́ọ̀yà wa yòókù. Professor Adeniran has been wonderful. And so because French language you know something and can is very difficult to French tí mo mọ̀ mo ṣá mọ̀ d'accord. President P.Talon, merci beaucoup. He's a great man and God will bless him. Gbogbo Yorùbá ẹ máa gbàdúrà fún nílé lóko k'Ọlọ́run bless yẹ. President P.Talon k'Ọlọ́run bless yẹ o. Ẹ ṣé. Ọpẹ́ ni f'Ọlọ́run. Torí pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe láyé gbogbo ìrìn àjò tẹ́dà ọ̀rìn ó ti wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá tó láyé
tọ́lọ́run òun lọ́ba elétò òun ló mọ ètò ẹ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀ ó yọ lọ́run ṣùgbọ́n ká dúpẹ́ fún ọba tó sìn ní tó dẹ̀ tó yìn ọlọ́run ò ṣe lẹ́yìn náà mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin bàbá mi Bánjí Akíntóyè ẹ̀mí yóò kún fún wa ẹ kó wa jẹ̀pẹ́ mo á fi àdọ́là tí mo fi dúpẹ́ lọ bàbá wa Adéníran PROF Adéníran ẹ̀mí yóò gún bàbá ẹ̀mí yóò gún fún mi màá rí pẹ́pẹ́ ẹ̀kọ́ àdótì mi ẹ̀kọ́ àdótì gbogbo fámìlì mi ẹ̀kọ́ àdótì ọlọ́run lára mi ọlọ́run nífẹ̀ẹ́ iná ẹ̀lẹ́ ẹ̀ẹ́dẹ̀ kó wa jẹ̀pẹ́ ẹ̀ sìn wà délẹ̀ lérí lẹ́yìn náà mo dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà mi ìyá Sàlámì ẹ̀ ní parẹ́ láéláé wàláhì ojú òní tì ẹ̀yin ò lè wà kọ́mọ́jà nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ yé mi inú ẹ̀wọ̀n òyìí kí ló dé tí ìrí lọ́yà láti jọ yìí kí ló dé ń bẹ̀rẹ̀ sí pariwo mo sọ̀rọ̀ pẹ̀lú ìbínú ọmọ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ̀ ọlọ́run mo dúpẹ́ fọlọ́run pé ọlọ́run ṣe ní onísùúrù ẹ̀dá ẹ̀yin ò gbé ń bínú bí mo ti sọ̀rọ̀ táwọn yẹn sọ pé ẹ̀kọ́ dá ló mọ́ ẹ̀ bínú ẹ̀ tún padà wá bá mi ẹ wá ní kò rí bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ bó ṣe rí rè ẹni tó yẹ ká máa yìn ní Talon pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ká ní bẹ́ẹ̀ mi ṣe ń kánjú yẹn ọ̀tọ̀ ní nǹkan táwọn ọ̀tá gbèrò bọ̀ bẹ́yìn ọ̀bá rìn látọ̀dọ̀ ìjọba yóò yíwọ́ ọlọ́run ní pàǹkà yẹn rẹ ọlọ́run dẹ̀ kò ní jẹ́ kẹ́ bàjẹ́ kò ní jẹ́ kójú tì mo á fẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé mo fẹ́ kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà Sàlámì dáadáa pé ó tiẹ̀ jẹ́ni tí ó jó ń sùúrù ẹ̀dá tó bá jẹ́ lómi kò ní bá ń dá sí mọ́ yóò gbójú ní ìkọ̀tún tọ́kàn so ọlọ́run ní jẹ́ parẹ́ mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri ẹ̀yin màmá mi káàkiri àgbáyé mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ̀yin bàbá mi mo dúpẹ́ lọ́wọ́ yín ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jábọ́ ọlọ́run mo bá mi gbé yín ga ẹ kú àdó tì mí ọlọ́run dó tẹ̀yìn náà gbogbo ọmọ Yorùbá tí n bá ní kí n mọ dárúkọ èèyàn mélòó mo fẹ́ dárúkọ mo wá fẹ́ kí gbogbo yín kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Bánjí Akíntóyè àti bàbá PROF Adéníran mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé àtọba àti joyè àti Christian ni o àti mùsùlùmí ni o àti babaláwo mo dúpẹ́ lọ́wọ́ yín mo dúpẹ́ o ẹ kú àdó tì mí mo dúpẹ́ o bàbá wa. yẹ kó yé wọn wípé kì í ṣe pé ara ẹ ò dá. bàbá mi sọ̀rọ̀ níbẹ̀ bàbá mi mọ́mọ́tẹ́ ní ọ̀rọ̀ sísọ àìgbóhùn mi náà lẹ́rú fi ń bà wọ́n bọ̀ òní ọjọ́ dúpẹ́ ni a fẹ́ dúpẹ́ àsìkò ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ mo fẹ́ dúpẹ́ lẹ́nu mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá ojú òní tì í láéláé ní parẹ́ fún mi ẹ kú gbogbo ògbà lílọ bíbọ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín o mo dúpẹ́ lọ́wọ́ gbogbo fámìlì mi adọ́rọ́pọ̀ òṣìṣẹ́ ojú òní tí ọ láéláé obìnrin dáadáa ni ọ lálùbáríkà ni ọlọ́run níjọ jábọ̀ mo ṣe mo dúpẹ́ gan ṣe òkú àdó tì mí ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tán bàbá ọlọ́run ní jẹ́ ẹ tán o ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ tán ẹ ṣe mo dúpẹ́ lọ gbogbo ọmọ Yorùbá káàkiri Yorùbá Benin ní everywhere mùsùlùmí alálùfáà torí gbogbo kálukú ní sáré kiri àtàlùfáà àti pásítọ̀ mo dúpẹ́ yìí lè dárúkọ tí n bá ní kí n dárúkọ yọ pẹ́ so àti babaláwo àtúnísẹ̀sí mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́yìn náà mo á fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí ẹ mọ bá mi dúpẹ́ lọ́wọ́ President Talon president dáadáa ni ọkùnrin takuntakun president yẹn ọ̀tọ̀ ní oríṣiríṣi rúmọ̀sí wáyé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ àwọn mẹ́rin ní President Talon ti gbowó lọ́wọ́ president Nàìjíríà ó ti dalẹ̀ Yorùbá ó ti ṣe irọ́ tó jìnà sódodo ẹ̀yin náà wò mí wò ṣé mo ju ẹni tó lu ẹ̀wọ̀n ẹ bá dúpẹ́ lọ́wọ́ President Talon dáadáa rí o ẹ wò mí wò ara rí ọ̀yá kókó lára ọ̀tá mi lé gudugudu ewé àgbọn ọ̀dẹ̀rọ̀ tàbá kan gudugudu ara gudugudu lé ni President Talon sọ ó ṣe débi pé èèmọ̀ ọ̀rá ìbáyàwó mi sùn nìkan inú sẹ́ẹ̀lì nìkan ni gbogbo yòókù jíjẹ mímú ní o kẹrí ìyàwó rẹ rọmọ ìrọ̀rùn ni kò sí nǹkan kan tó fi ní mí la Ọlọ́run ní jẹ́ kí lu ìbàjẹ́ kí ló fẹ́ fa pé irú mi náà jáde pé mò ń sáré kiri kí lu pé mò ń atákì Nàìjíríà ọ̀yẹ́ kí lu mi lè jáde náà kánibí lu Bẹ̀nẹ̀ ṣe rí ilé nìyí ní Nàìjíríà rí kí ló fẹ́ fún mi jáde. èmi náà ń kọ́ bàbá mi ṣé màá ọmọ jẹ́ mi yóò gùn fún wa pé mo fẹ́ kó Yorùbá jáde ẹ̀yin náà wò lu Bẹ̀nẹ̀ lé ní ẹni tó bá ti dé lu Bẹ̀nẹ̀ rí láyé ìgbà táwọn ya ibo ní ṣèjọba lọ́yà mi ẹ̀sùn ni mo wá fẹ́ kí wọ́n padà wálé mi kí wọ́n wo bílù Bẹ̀nẹ̀ ṣe rí bílù wa bá rí báyìí àníjúrú mi ò lè jáde kí ni mo wá tọ́lọ́wọ̀n fún mi kí ni mo fẹ́ tọ́lọ́wọ̀n fún mi ìlú yìí láti lẹ́nu bí ọdún 4 àbí 5 títà lọ́gbà ìjọba ń sìn mo ti ń wá sí Bẹ̀nẹ̀ láti bí 1996 mo ti wá sí bísíǹsì mọ́tò bí ọ̀rọ̀ láyé ìjọba àná tó lọ
ọlọ́pàá pọ̀ ń gbòòrò ẹni tó bá nírọ̀ ni kó bọ́ta kó attack mi. òótọ́ ni èmi lè sọ. bàbá mi ọlọ́pàá pọ̀ ń gbòòrò débi pé tá a bá ń bọ̀ bí wọ́n ṣe ń gbòòrò ọlọ́kadà ní gbòòrò mọ́tò second point to second point ọlọ́pàá ń bẹ̀ náà gbọ̀ngbà títa lọ́dẹ ó kánṣu gbogbo ẹ̀ pẹ̀lú bọ́lọ́pàá ṣe pọ̀ tó láyé ìjọba àwọn yá ibo nìyẹn náà ó lè ń jà ó bí wọ́n ṣe ń jọ́kadà gbé wọ́n ń jí mọ́tò gbé wọ́n ń káwọn èèyàn nulẹ̀ wọ́n ń káwọn mọ́tò wọ́n ń gbà gbọ́dọ̀ wọn gbọ̀ngbà tí pẹ́sẹ̀ntà lọ́dẹ ó kánṣu gbogbo ẹ̀ torí pé ẹni tọ́lọ́run rán mi ó wá sófin pé tí òun bá gbọ́ pé ó lè jà ní local government kan DPO rẹ̀ dáràn ẹ̀wọ̀n ni ó lọ tóun bá gbọ́ pé ọbẹ̀ láti local government ní ẹgbẹ́ ìṣèjọba yẹn ó wá mú owó ó fi kó ọlọ́pàá owó tí àwọn ọlọ́pàá Benin ń gbà ó tó times 3 owó ọlọ́pàá Nàìjíríà bóòlù lè ṣe fẹ́ jà ó kọ́ ọlọ́pàá kó ń gbòòrò bẹ́ẹ̀ bá inú mi dùn pé bàbá ẹ̀yin náà rìn gbòòrò kiri bẹ́ẹ̀ bá gbéra láti lu kẹpẹ́ ńlọ lu kẹ́ńsì kò sọ ọlọ́pàá kankan ẹ̀ sì lè bọ́ pólì kankan dá yín lọ́nà Fúlàní ò ní gbé mbolẹ̀ tí ń bọ̀ ẹnì kankan ò ní dá yín dúró ẹ̀ ń lọ lálàáfíà ni irú ìjọba tá à ń fẹ́ nìyẹn kò sí màálù kankan títì ẹ̀ lè rí bẹ́ẹ̀ nìkan dá màálù lọ́mọlẹ́ tí fẹ́ rí Fúlàní bẹ́ẹ̀ nìkan dá màálù oṣù méje àti nǹkan kan ni mo lónú prison tàlá ní Benin bíbá bàbá mi náà ṣẹ́jú láàrin oṣù méje yẹn dìlọ ẹkún wá ń wò mí ń bẹ gbogbo àlẹ́ ń wà náà ṣẹ́jú báyìí omi ọ̀lọ́ mo á jíjọ́ kan mo ń paná mo á sọ fún ọmọdájọ́ wọn pọ̀ ọmọ yẹn nígà ní mo nígà ní iná ti lọ ní àwọn oníbàbà tó bẹ̀rẹ̀ lẹ́ paná lálẹ́ àgbà mo rò pé Nàìjíríà mo wà ní iná yẹn ọ̀lọ́rí iná yẹn ọ̀ṣẹ́jú rí ọjọ́ mi lójú irú ìjọba bẹ́ẹ̀ kò sẹ́ni kankan olórí burúkú ẹ̀dá ní ọ̀sọ̀ pé ìjọba yóò ṣe dáadáa bírù nǹkan báyìí máa ń ṣe ẹ̀wọ̀ nísìn Nàìjíríà ẹ̀wọ̀jọ́ tán ti níná bírù nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ ńlùwà irú mi ò lè jáde ó fún wọn níná ẹ̀ná ò lọ lẹ́nu ìgbà tó dé nígbà tí yá ibo ní ń ṣèjọba àìmọ̀ èèyàn ní taba wà lóòtẹ́ òtẹ́ taba sùn sí ní ọ̀lọ́ ẹ̀fọ́ ọmọkùnrin ní ọ̀lọ́ láàrin wákàtí mẹ́ẹ̀ẹ́dógún ẹ̀ nígboro náà mo fọlọ́ ń búra fún yín ẹ̀ẹ́dẹ̀ ráwọn ọmọ olè tẹ́wá sún lóòtẹ́ ìgbọ̀dọ̀ sùn taratara láyé ìjọba àtàwọn tàná àjọ ńná bẹ́ẹ̀ nà ní ọjọ́ yé wa ní nígbà náà àwọn láńlọ́ọ̀dù wọn máa gbowó lé ọdún mẹ́ta wọn máa gbowó lé ọdún mẹ́rin kò sí gbogbo yẹn mọ́ta lọ káńsù ẹ̀ ní oṣooṣù làwọn yẹn sanwó lé ọ wá sí ọ̀nà fún wọn ìlú tó bá níná ẹ wo iye oríṣiríṣi kọ́mpínì tí ó wà bẹ́ẹ̀ tí wọ́n gbélé sẹ́wọ̀n wá nígbà tí ní dáa ìlú tó bá ní security ẹ wo iye àwọn àlejò tó máa wá ẹ wo orúkọ báyẹn ó fún wọn ná ó fún wọn security ó fún wọn lómi so báwo ni irú nǹkan báyẹn inú àwọn aráàlú ò ṣe ní dùn ìjọba dáadáa nìyẹn iná wà omi wà security wà ó tún wá ní kan wá lọ ń bídà àwọn òtẹ́ wọ́n pè mí kan ní Tọ́pá bàbá mọ́ Tọ́pá náà ó ní ó fẹ́ gbé ọjà yẹn kúrò ńbẹ̀ ó ti lọ build ilẹ̀ fún wọn débi pé àwọn star bẹ́ẹ̀ ni 5-star hotel àwọn hotel tó da ẹ lọ sí investigation ọ̀rọ̀ tí mo sọ fún yìí ta ló ti ṣe gbogbo ẹ̀ lẹ̀ tẹ́yìn bá ti ẹni tó bá ti wá bẹ̀nẹ̀ ti pẹ́ tó bá yẹ pé láyé àwọn ìjọba tàná ló bá wá bẹ̀nẹ̀ bàbá mi tó bá wọ bẹ̀nẹ̀ sì yọ sọnù ń gbòòrò èèyàn sọnù ń gbòòrò ṣérù ìjọba bẹ́ẹ̀ sẹ́yìn ẹnìkan wá lè jáde kó ní òṣè dáadáa bí ìlú wa bá rí bẹ́ẹ̀ irú wa ò ní jáde pé a fẹ́ kó Yorùbá a fẹ́ sọ pé a fẹ́ dádúró a sọ pé a fẹ́ kó Yorùbá kúrò nígbà tí ìlú dáa nílùú tó dáa kí la fẹ́ kó Yorùbá kó bẹ̀ fún gbọ̀ngbà tí ìlú ọ̀dá láfi yarí bàbá yín ṣe mọ́ bẹ́ẹ̀ni téèyàn ò lè sùn téèyàn ò lè sùn kò sí kò sálàfẹ́ àlelóko àlelódò ìpakúpa ni láyé ìgbà tẹ́mi gbọ́njú nílẹ̀ Yorùbá níwájú ìta la máa sùn tálàfíà wà tí ò sí ọ̀nà bàbá délọ̀ tá a bá sùn ta aago mẹ́jọ lẹ́ẹ̀tọ́ jí nígbà lẹ́ bá mọ́tà yẹn bá ń lo skul tó ń lo lẹ́ẹ̀dì àti tí ò sẹ́ni kankan tí ẹ bá dẹ́rẹ̀ wọ́n ti fúlà ní ìdìgbè ni wọ́n pa síwájú ta bàbá rẹ̀ kí ló tó mọ́ ni gbogbo orú nǹkan báyìí ló múrú wa jáde pé afẹ́ kí Yorùbá kúrò mbẹ̀ pípa pọ̀ kò sí security ẹ wá wo gbogbo bí ìlú Bẹ̀nẹ̀ ṣe rí bàbá nílùú Bẹ̀nẹ̀ ẹ lè bẹ́ẹ̀ bá jáde láago kan orúkọ ẹ̀ ń lọ sẹ́ni gbé alánìgbà títa lọ́gbàjọba yìí kò sẹ́ni tí ó dá yín dúró kò sí bribe ń lu ìmọ̀ láyé ìjọba àtàná ọlọ́pàá ọ̀dà mọ́tò lónà ọmọ fún fèrè pé ọmọ wa lọ́dọ̀ ọlọ́kadà dúró. tí n bá lọ Porto Novo lórí bíríìjì yẹn gàré bien gàré bàbá wọn gbọ́ ní bá dé kò sí gàré bien mọ́ akàn lọ ni. bàbá mi tí ọlọ́pàá kan bá dẹ́rẹ́ wò láyé ìjọba ta lọ wàlá ẹ̀wọ̀n ló ti parí ìjọba ẹ̀wọ̀n ló ti parí gbogbo ayé. ìta náà ṣòfin pé wọn gbọ́dọ̀ dá mọ́tò Nàìjíríà kankan. wọn gbọ́dọ̀ dá ẹni ẹnìkan ọlọ́pàá gbọ́dọ̀ disturb yín gbòòrò láti gbà títa lọ ti gbàjọ kò sí bribe. ẹ bá tiẹ̀ fẹ́ sọlidé láti Nàìjíríà kó máa bọ̀ ń bẹ́ni. ìyẹn nìkan kọ́ bàbá mi ìyẹn nìkan kọ́ ṣé ti gbọ́n pa gbogbo àwọn òòṣà Benin tí àwọn ìjọba France ti kó lọ láti bíi 300 years ta ló ti kó gbẹ padà wá lù Benin ó wá sí àwọn museum
débi pé àwọn òyìnbó ìlú àgbáyé wọn máa wo oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyẹn ẹ wò jọba yẹn nígbà tí lọ́ọ̀yà mi ń ṣàlàyé fún mi lọ́ọ̀yà ní tí wọ́n bá ní kí àwọn dìbò yìí pé ta ló fẹ́ kí ta lọ́mọ ṣèjọba lọ́kọ́ darúgbó síbẹ̀ wọ́n láwọn àwọn kan náwó mọ́ ní tọ́lọ̀ bá fún Yorùbá náà lómìnira tá à ń jà sí ìtàn tọ́tẹ̀ wá lọ́wọ́ tí wọ́n bá taba ríru pẹ̀sẹ̀ ta lọ́ tí ń ṣèjọba wa èmi nìkan náwó ní Nàìjíríà pé ẹgbà tí lù délẹ̀ Yorùbá tọ́lọ̀ bá gbalẹ̀ Yorùbá fún wa taba ríru ta lọ́ tó ń ṣe pẹ́sidẹ̀ntì wa mo fọ́lọ́ ń búra fún yín tí wọ́n bá ní ta lọ́ fẹ́ kí pẹ́sidẹ̀ntì yóò darúgbó síbẹ̀ èmi nìkan náwó kí lè fẹ́ lọ ẹwọ bí ta ló ṣe ṣèlú kọ̀ wá torí pé ẹwọ ọ̀pọ̀lọpọ̀ títì ń ṣe ẹwọ ó sì títì fún ọ débi pé ó gbé gbogbo kọ́tà wọn ó gbé wa underground ó tẹ́ kọ́tà kí ẹ̀fọn bá àmọ́ wà. And all across the country ni. tẹ́yẹ̀ bá dé àjàsẹ́ǹsì èèyàn sọnù ni ó ṣe street light débi pé tí ó bá ti di aago 5 sí 6 ní street light wọ́n ti tàn kò ní ṣẹ́jú tí lè fi mọ́ tẹ́ẹ̀ bá ń wa mọ́tò lẹ́ẹ̀lì mọ́tàná irú ìjọba bẹ́ẹ̀ gbogbo àwọn tó tún wá kó sòdí tí wọ́n bá ṣèjọba ẹ̀rí pé lórí pípé gbogbo ọkọ̀ sárúgbó ń bẹ̀ láyé nígbà tí kíta lọ́wọ́ tó gbàjọba àwọn míì ò ní lọ bí iṣẹ́ tí mo mọ̀ táwọn wá bẹ̀rẹ̀ dáadáa wọ́n sì ń gbowó oṣù gbogbo yẹn ló káńsù nísìn ẹ̀kọ́ ọ̀fẹ́ ó ti wà ń lù kò sí pé àwọn tíṣà ń daṣẹ́lẹ̀ nígbà tó ń kóso tó parí wọ́n ti gbowó oṣù wọn kò sí pé dókítà ń daṣẹ́lẹ̀ ẹ lè rí oògùn alátàpọ̀ ní bẹ̀rẹ̀ mọ́ bíi ti Nàìjíríà ẹ̀ta alábùkún ẹ̀ta paracetamol ẹ̀ta kò sí àwọn dókítà kọ́sọ́ngbó ń bẹ̀ rárá ó ti cancel gbogbo nǹkan báyìí. ṣé dókítà ò bá fún ẹ ní prescription. ẹ ní ra oògùn mo fọlọ́ múra fún bàbá mi ẹ kò ní wọn ní ta oògùn fún yín bíi tìlú òyìnbó ló ń ṣe gbogbo ẹ. wọ́n ní àwọn ọmọ Nàìjíríà wọn máa ń ṣọlí dé ń bẹ̀ nínú hospital yẹn. bàbá mi ọ̀sẹ̀ méjì àgbà yàrá ń bẹ̀. wọ́n inú mi pé ìlú èbó lẹ́gbẹ́ dáadáa excellence wà fún wọn bíbà táàrí èèyàn bá yá kò nídìí ta ló ṣe débi pé wọ́n ti fún wọn ní káàdì ẹ nídìí pé ẹsẹsẹ ń lo pé kò sówó lọ́wọ́ mi kí n tó lọ sí hospital tẹ bá ti dé hospital tẹ bá ti mú káàdì yín fún wọn tí wọ́n bá ti check ẹ̀ tó bá ti jó original wọ́n tọ́jú yín láì béèrè kọ́bọ̀ ìjọba ló máa san ó ṣe gbogbo nǹkan yẹn fún wọn ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ ṣé wọ́n lè ronú pé kí ìlú ó pín wọn ò lè ronú irú nǹkan báyẹn inú prison yẹn ni mo wà ń gbà yẹn tí wọ́n sọ fún mi pé àwọn Fúlàní herdsmen kan wọ ìlú kan nísàdì náà wọ́n bẹ̀ ṣe mọ̀ pé nǹkan kan wọn lọ wọ́n mú ọtí amọ́tàn kìíní àwọn sọ́jà lórí àtọlọ́pàá wọ́n bòǹbàdà àwọn Fúlàní yẹn wọ́n kó wọn bá inú prison wọ́n lé ní 70 wọn ò jẹ́ nìkan kan lọ wọ́n mú gbogbo wọn tamọ́nísẹ̀ wọn ní ìgbà tí mo kọ́kọ́ wo lo tẹlifíṣàn wọn nu prison ní wọ́n ní pípọ́ àwọn nọ́mbà rẹ̀ nìyẹn wọ́n mú gbogbo wọn ojú wọn lọ tìbọ́tìbọ́ security wọn táìtì lu ìdébi pé ṣé tírù nǹkan báyẹn bá wà tí security wà lù àti gbogbo nǹkan bá àwa ní òní bínú àní sọ pé afẹ́ kí ìlú ó pín kò sí Nàìjíríà kò sí security kò sí anything ìwọ tó bá tó wá sọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí security wọn lọ pa wọn wá fẹ́ pa ẹ́ kí ni mo ṣe tán ní kọ́ lọ pa mí. nǹkan tó ń fẹ́ fi fún ẹ yẹn wọ́n fẹ́ wá ṣe fún mi. ẹ wá ohun tí gbogbo Yorùbá fi bá mi dúpẹ́ lọ President Talon ni pé nígbà tí wọ́n mú mi ọ̀pọ̀lọpọ̀ understand Nàìjíríà lo gbogbo agbára tó tọ́ tradition kan gbé wá Talon yarí mọ́ wọn lọ́wọ́ ni pé ń bo náà ti ń ṣerú ẹ̀ gbogbo àlàyé lọ́yà sí fún mi pé yọ́ kí mo bọ́ Talon ní ká níjọba àná ni ẹ̀wù náà ṣe ti bọ́dà wọn Talon torí kó lè mọ́ ṣàṣeyọrí ni àwọn ìjọba àtàná tán wà ń bí àwọn náà lọ ṣèpàdé pẹ̀lú ìjọba Nàìjíríà kó fi lè mọ́ ṣàṣeyọrí ṣe àti ní ìbámu fún yẹn kó fi lè mọ́ ṣàṣeyọrí kó fi lè mọ́ rí gọ́ọ̀mẹ̀ntì yẹn ṣe Nàìjíríà ti bọ́dà mọ́ kìí ṣe torí àwa. wọ́n máa ń gbé oṣù mẹ́fà náà fún ìjọba yẹn gbọ́dọ̀. wọ́n mọ̀ pé láàrin oṣù mẹ́fà nígbà táwọn bá ti bọ́dà ìjọba yẹn wò bọ̀ Ọlọ́run dójú tì wọ́n máa yẹn ní ọpọlọ kìí ṣe pé ó ranjú mọ́ owó ìjọba owó bẹ̀nà báwọn tọ̀hún ti ranjú mọ́ torí gbogbo àwọn ìjọba tàní mọ́ ọmọra wa wọ́n ti kọ́lé sí Nàìjíríà káàkiri bẹ́ẹ̀ Nàìjíríà ní hábọ̀ wọn ìjọba tí Nàìjíríà bá ti gbé sábẹ́ ò lè ṣe rere nígbà kó lé làwọn náà wọ́n jọ jalè kó bẹ́ẹ̀ ni ẹ̀mọ́rún kan báyẹn so wọ́n ti bọ́dà mọ́ kọ́bà mọ́ ṣàṣeyọrí bọ́ Ọlọ́run gbà fún ta ló tún ṣàṣeyọrí pẹ̀lú bó ṣe ti bọ́dà Nàìjíríà ṣe ti bọ́dà tó Nàìjíríà wa ń béèrè mi lọ́wọ́ ẹ̀ ọwọ́ lóun fẹ́ investigate Sunday kí ló sì sọ pààyàn ni sọ jalè ni àwọn lọ́ọ̀yà mi wá dúró ó wá nítorí ẹgbọ́dọ̀ politics or human rights òfin ò sí láàrin àwọn àtẹ̀yìn láti gbé fún yín fún díẹ̀ yìí òun dáàbò bò lọ́dọ̀ òun fẹ́ investigate ìdí tí gbogbo Yorùbá fún mi wá dúpẹ́ lọ́ta lọ́nìí àwọn táláwọn òkú òkú àná ni wọ́n gbé mi fáwọn kìnìún yẹn wọ́n pa mí jẹ ní o bàbá mi àdúrà yín gbà so kí gbogbo ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ mọ bá mi ṣàdúrà fún Talon kọ́lọ́run jẹ́ kó ṣe ọdún 4 sí 5 ló ti lò ìgbà tí ó wà fi parí ìjọba ìlú yìí mo bẹ̀ gbogbo ọmọ Benin ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tọ́lọ́run fún yín ẹ kú oríire bọ́lọ́run fún yín ní Talon ìjọba tó rí ẹ pé ń kí yín kú oríire tọ́ba lọ jẹ́rù ìjọba táwa ń jà sí pé wọn ò ṣe dáadáa ń lo wa lọ́lọ́run fún yín omi ò ti sá lọ kó wájú tọ́ba máa tó bí ọdún 4 sí mo fọlọ́n búra ẹ̀yàn ọmọ Benin ní travel mọ́ ẹ̀ ní lọ ìlú èbó kankan mọ́
because iṣẹ́ máa ṣẹ́kùn lùi àwọn àlejò ló máa bá iṣẹ́ yìí ẹni tí ó bá gbẹ̀sẹ̀ náà ọmọ Benin ní ọ̀sán kẹta ló ṣe dáadáa gbogbo nǹkan téèyàn fún wọn ló fún wọn ó fún wọn security ó fún wọn níná ọ̀nà wà téèyàn bá wọ Benin èèyàn sọnù sìn ó ti di small London kí la wá ń fà. ó tiẹ̀ fàjà ṣẹṣẹ. gbogbo. Adúpẹ́ lọ́wọ́ gbogbo alẹ́ nǹkan sí. Let's come back to the conversation once again. It's a beautiful weekend as we are just 1 minute past 12 midnight. As much as a lot of people thought that Igboho will not be released before 2023, that was what a lot of people thought. But he will be there and they will not release him. But we can now be grateful. I just want to get a best capture of this image. I'm looking for the best capture. I think we should use this one now. And then maybe I should just increase my own camera. We should be grateful to Almighty God that stood with us, because the intention of the enemies was different. Their intention was to make sure that Igboho will not survive. But Ọlọ́run kò ń ṣe Ọlọ́run ọba alábòsí. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. I wish I could mention everybody name on the broadcast, but it will be very difficult to do so. But Chief Nicky Maki gbogbo yín dáadáa. That is what they didn't allow us to see, feel for 7 months when he was kept behind. Ó kó rẹ̀wẹ̀sì sáwọn èèyàn lọ́kàn gan. Ẹlòmíì ní high blood pressure. Ẹlòmíì lose iṣẹ́. Ẹlòmíì wá síwà tó yẹ pé ó ṣì recover. A lot of àwọn tó wà nílé, every one of them run away from Yoruba Nation movement. Bígbà tó yẹ pé crime ni. It's not, and we keep telling you it's not a crime. Asking for your nation can never be a crime. Ẹlòmíì ní pé ó ti sọ̀rọ̀ jù ní. Ẹlòmíì ní pé ó dàbí ìjọba ṣe fi, ó dàbí wọ́n ṣe fi ìjọba wọn. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìn. 7 months ni Igboho fi sí nílé. Ẹ wo gbogbo tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wo iye èèyàn tó ti pa. Ẹ wo iye ẹ̀mí tó ti lọ. Wọ́n send video kan sí mi. Some of these videos we cannot share it outside because of the graphics of the community standard that Facebook and YouTube have. But sometimes you can just hear the audio and you can understand that the whole land is in trouble. Wọ́n ní Igboho ọ̀rọ̀ tó sọ ti pọ̀ jù ní. Ìjọba wọ́n fi ìjọba wọn. Àwọn ti gbàgbé pé ìjọba ń fi ara ẹ̀wọ̀n aráàlú. Ǹjẹ́ mọ̀ pé ẹni tó release lára àwọn tí wọ́n kó lọ ní Kaduna paid 100 million naira cash. Wọ́n tún wá send the message sí Buhari pé in táwọn jọ ní papọ̀ wọ́n ì tí yanjú ẹ̀. Kí ni wọ́n jọ ní papọ̀? Kí ni ìjọba Buhari? Àbẹ́ ẹ gbọ́ fídíò yẹn ni. Hausa ló fi sọ, but ẹ lọ gbọ́ translation ẹ̀. Àwọn ọmọ Yorùbá gan sef inú wọn ń dùn bí wọ́n ṣe gbé Igboho lọ. They were so happy pé Igboho is now in Benin Republic prison and àlàáfíà wà ní Nàìjíríà. Ṣé àlàáfíà wà ní Nàìjíríà ni for 7 months that he was away? Ṣé àlàáfíà wà nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò, nílẹ̀ Haúsá? Ṣé bó ṣe ń pa wọ́n nílẹ̀ Haúsá yẹn ṣó tẹ́ wa lọ́rùn ni? Ṣé bó ṣe ń pa wọ́n nílẹ̀ Ìgbò ṣó tẹ́ wa lọ́rùn? Ká má tí wàá sọlẹ̀ Yorùbá. Ǹjẹ́ mọyé èèyàn tí
wọ́n ti pa ẹ ti gbàgbé ní èmi á rán yín létí àwọn ọ́díò yẹn ẹ jẹ́ kí n lọ máa mú wọn wá látẹ̀yìn after Igboho was away for a very long time. Some of those audios are still there. Ẹ lè gbọ́ sétí but ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí náà. When the late Dr. Malafi Obadia, he told us categorically that there's a trouble that is about to unleash on Nigerians this year. Igboho was a voice. NNAMDI KANU was a voice. But they wanted to make sure that those voices were killed completely. Ẹ jẹ́ ká gbọ́ ntí. I will play different audio. I don't have to show you and don't ask me to show you. I'm not going to show it anyway. But ẹ gbọ́ àwọn audio yẹn sétí. And you will now understand how some of us feel when we read people that are Yoruba are saying that Ọlọ́run ló mú Ìgbòho torí pé kò gbọ́ nígbà tá à ń sọ fún un. Ẹlòmíì gan fẹ́ lé ni pé tó bá parí síbẹ̀ ó gan ó parí síbẹ̀ lẹ́nu ẹ̀yin sọ̀pọ́tì agenda Fúlàní against wa. Ẹ̀yin sọ̀pọ́tì agenda Hausa Caliphate tí àwọn gan tí wọ́n ti overthrown àwọn Fúlàní. Ẹ̀yin ọmọ Yorùbá nú yín dùn sí pé Ìgbòho ò sí nílé mọ́ náà. But èmi á rán yín létí some of the atrocities that was committed while Igboho was not around. Kódà àwọn kan sọ pé nígbà tó release ẹ̀ gan ni wàhálà tún ṣẹlẹ̀. Mo gbọ́ ni mo kà ní. Let's listen to this. And let me make some revelations because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. By 2022, the late Dr. Malafia said, and I quote, they want to start a civil war in Nigeria. Ǹjẹ́ ẹ ti rápẹrẹ civil war tó ń bọ̀ when a bomb can be put on a train track? The government has never come out to tell you how many people died. The government cannot even give you the total numbers of people that were missing or taken into the forest because they don't have the original manifest of how many people was on that train. What to manipulate the manifest to wà lórí train here? And we will never know anybody or how many people were on that train. But while Igboho was away, quite a lot of things happened. Mo kàn fi lọ sẹ́yìn ni o láti lọ mú àwọn fídíò yẹn tẹ́ máa gbọ́ audio ẹ̀ jáde. I'm just going back to see some of those sounds. Kẹ́kọ̀ọ́ máa rántí pé àwọn nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ẹja gbọ́ ilé àwọn ilé fídíò ilé àwọn audio yẹn sọ pé nígbà tí Ìgbòho wá sí àdúgbò àwọn àlàáfíà débẹ̀ ẹja gbọ́. Báwo ni iṣẹ́ wọn ṣe rí ládùúgbò? Nígbà tó bá ti dé àdúgbò tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn báyìí, báwo ni gbogbo àdúgbò wa ìṣe máa ń rí? Gbogbo àdúgbò àdá kò ní sí ibi lọ́wọ́. Nǹkan èrè ogun kọ́ ṣàmárí kìí. Kì í sí o. Kì í sí. Irú bá a ṣe ń gbé ní ìsìn tó bá jẹ́ àwọn àti ìtàn tó bá hù báyìí, wọ́n máa jẹ́ ni.
ṣùgbọ́n ẹnìkan ò lè máa ní bẹ̀rẹ̀ láti bí mo rò pé bẹ́ẹ̀ ṣe wá sọ́kọ yín sí tí bá kí ṣe pé àwọn kan jagun ogun wọn ṣẹ́ ẹ ò lè rí tálẹ̀ yín lè gbé fún pé ẹni báyìí ló fà á tí àwọn Fúlàní yóò fi wá mọ́ tí wàhálà fi ṣẹlẹ̀ mọ́. Sunday Igboho lèmi lè gbé torí ó tó wá kò sí àṣeyọrí kan báyìí. sáwọn ọ̀nàrẹ́bù wa kan ṣe àṣeyọrí kankan lórí ẹ̀. èmi ò rí ọ̀nàrẹ́bù kan ṣùgbọ́n Sunday Igboho ìgbà tó wá lọ́dún tó kọjá ìyàtọ̀ wà lọ́dún ẹ̀ Sunday Igboho lèmi lè lọ pé tó ṣe. kò sí iṣẹ́ takun òkè òun yàyà mẹ́fà ẹ ṣe gan. so Sunday Igboho sì adúpẹ́ pé wọ́n ti mú un kọjá táwọn gbogbo inú gbogbo ọmọ Yorùbá ni òkè ṣé inú yín náà dùn kó wọ́n ti fi sílẹ̀. inú yín dùn. bọ́ nísìn lórí nǹkan tí wọ́n mú fún pé kí gbogbo ọmọ Yorùbá pátápátá tó bá tó gbówó ni Sunday Igboho ó ní owó lọ́wọ́ kò sí nǹkan tí ò ní àwọn ọmọ ìkọsọ́mọ ìkankan ní Nàìjíríà yìí kò sọ́mọ ìkankan nílẹ̀ Yorùbá táwọn ìdúgbò Yorùbá nìṣọ́ yìí kò sọ́mọ ìkankan. ẹ̀gbọ́n tí ìyàwó yẹn tó sọ ó ní ọdún tí Sunday Igboho wá which was the year before ó ní àlàáfíà wà láti ìgbà yẹn but even after he was taken away from us for 7 months so much atrocity was happening not just in Yoruba land but also lára àwọn atrocity yẹn ni Justice for Bámiṣé that was killed on the Lagos bus transport services. mo sọ fún gbogbo yín mo ní bí gbogbo yín bá kúrò lẹ́yìn Ìgbòho mo ní kò ń ṣe bí ti Kóìkì. I told him from the ends go forth tèmi àti wọ́n ti connect. mo ní mi ò ní mo ní bàbá tó bí èmi tẹ́gbẹ́ bá ń dára ni látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. And as we continue to appreciate those of you that are watching us all the time. I think they're running a lot of internet tonight. And I'm seeing if I can just it's a very busy night, as you can imagine. But we give thanks that way. Even àwọn tó jẹ́ nímì wa àwa ń ṣàdúrà fún yín ni pé ẹ ní láti bínú sí Ìgbòho because Ìgbòho did not commit any crime. Ìgbòho kọ́ ni criminal. Àwọn terrorists, àwọn Fúlàní bandits yìí, àwọn gangan ló kó bá gbogbo ọmọ Yorùbá tó fi di pé ọmọ Yorùbá gan lè lọ sí oko mọ́ bá ṣe ń sọ̀rọ̀ báyìí. Ọmọ Yorùbá ò lè lọ sí farm láti lọ ṣiṣẹ́ oko tó mọ̀ ṣe because it has become danger. Ẹni bá lọ sóko tó ò bá careful ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Koiki Oduduwa. We lost the broadcast for just about a few minutes. It could be internet connection, a very, very busy night as you can think of. But we are doing our best to continue to serve every one of you that are watching us on different platforms. So bí ṣe ń sọ lọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ẹ ṣé gan ni ìyá mi Abe for the super chat. We love every one of you as you continue to support us. Èmi sọ fún ni, mo ṣàdéhùn fún pé mò ń bọ̀ Nàìjíríà. I'm talking about Chief Sunday Igboho. I told him I'm coming. He was the first person I made my intention of going to Nigeria. No problem. And when I saw him face to face for the first time, I've never seen him before. But I've never seen him. So I told him when we were sitting together that Emio, but if I feel look on here, mo kàn fẹ́ go back sáwọn videos tí a ní lọ́wọ́. Ẹ rántí fídíò kan táwọn kan jáde lọ́ní ní onígàrí ni o, onígàrí ni o, wọ́n ti pọkọ o, wọ́n ti pàyàwó o, wọ́n ti Fúlàní ni o. Ṣebí tí Ìgbòho ń torí ẹ̀ sọ pé wàhálà wà nílẹ̀ Yorùbá nìyẹn, ìyẹn ṣe lè wá dìjà tí ẹ̀yin kan wá sọ pé bó ṣe mú Ìgbòho yẹn ó tẹ̀yìn lọ́rùn. Kí ni Ìgbòho tó ń jà fún?
Look, I was able to see, I was like, oh, Baba, you are so comfortable. He's very, very comfortable. Àìmọye àwọn tó lówó náà tó ọ̀dá sí kinní yìí. Ó ní owó ẹ̀, ó tún fowó ara ẹ̀. Ó gbé àwọn mọ́tò kọ̀bùkọ̀bùkọ̀bù. Àwọn Hilux tó jẹ́ pé they about 17 million. A fi ń wọnú igbó, a fi ń káàkiri. So many places tẹ́ẹ̀ tá àtẹ̀ show lórí social media. Nígbà míì bí alálẹ́ ni, nígbà míì lọ́sàn-án ni, láàárọ̀ ni. His line is always busy. He's always available for everybody. Àfi ìgbà míì ló máa ní coordinator lọ dá wọn lóhùn. Because he wants people to get access to him. Kò ń ṣe àwọn ẹlòmíì tó jẹ́ pé ẹ̀ẹ́dẹ̀ nílé rí wọn bá sọ̀rọ̀. Ó dà pé mo ti kó gbogbo àwọn fídíò yẹn nígbà tí wàhálà fẹ́ pọ̀ lórí fóònù mi. Ó dà pé mo ti kó ìdajì púpọ̀ nínú ẹ̀ àti lọ jù sínú archive wa. But ẹ jẹ́ ká rántí eléyìí, ẹ jẹ́ ká gbọ́ eléyìí náà, ẹ yé máa tàn wá. Ẹ ṣe gan ni ìyá mi happy with them. Ẹ yé máa gà wá. Freedom, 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 freedom. A lot of people were saying different things. Kò bá má ṣe bẹ́ẹ̀. Kò bá ṣe bẹ́ẹ̀ yẹn. But àwọn òwò ìjà wo gan ni Ìgbòho ń jà fún àti torí kí ni? Ìyàn akọ́ máa bínú á máa jà kò ní reason. Ṣé kò ní reason lèmi ṣe ń pariwo lójoojúmọ́ pé ká kúrò ní Nàìjíríà? Bàbá 87 years old. Bàbá Akíntóyè. Tó jẹ́ kó wà níbi tó máa gbádùn life wọn. Àwọn tún gbé pressure sórí. Do you understand what the pressure of what we are doing? Pressure ni. Irùngbọ̀n gbogbo irùngbọ̀n yìí ó ti funfun. Pressure ni. Kódà ẹlòmíì gbà mí á sọ fún mi pé Obama máa jẹun nínú ilé. Ìgbòho wà ní prison. Ìwọ ń jẹun nínú ilé. Mo ní aṣáàdé dúpẹ́ nísìn. Is out and for the first time after 7 months, after 1 month, this was put together not because of me, but because he wanted to appreciate everybody. He will still come and probably have interaction with the media at some point. I don't know when. But the most important thing is we have come out to say is appreciating every one of us that is out there. And that is the first key that we must hold on to. Let us continue to pray for ourselves. But prayer without action is nothing. And that is why we say, hello, sign petition. A sign petition here so that we can live Nigeria peacefully without any confrontation with the government. So that we can exit Nigeria. Because Nigeria is not going to work. Politics that is being played in Nigeria was the first kind of politics that was played in 1959 when the first ever election was rigged. So your PVC will not solve any problem. And that is why we have to continue to appreciate Professor BANJI AKINTOYE at 87 years old, still out there. Mọ tó ń pè ní 87 ni àgbà ti dé gan. Bàbá òun ṣọmọ kékeré mọ́, but àwọn tí ń wọjọ́ ọ̀la, ìwọ tó wá jẹ́ ọ̀dọ́, ìwọ ò wọjọ́ ọ̀la. Chief Sunday Igboho is okay. He can decide that, kí lóun fẹ́ dá sí, but òun wọjọ́ ọ̀la, kò wọjọ́ ọ̀la àwọn ọmọ ẹnìkan, ó wọjọ́ ọ̀la àwọn ọmọ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Tá bá jáde, tá bá ń lọlé, wọn ní coordinator ṣẹ́rí tí mò ń sọ. Ṣẹ́rí pé kò síná ní gbogbo àdúgbò tá à ń gbà yìí. Kò dẹ̀ ní síná lóòótọ́, everywhere will be pitch dark. Ó sọ fún àwọn ọmọ Yorùbá, ó ní ẹ má àtáàkì ọlọ́pàá, ó ní ọlọ́pàá ò ṣẹ̀ wá. Ó ní ọlọ́pàá Yorùbá gan jìyà. Èèyàn kan pè wá, màmá wa kan pè wá lórí show lánàá, àná program tá a ṣe lánàá. Wọ́n ní ọmọ àwọn kan wọ́n dá dúró nígbà tó negotiate láti 20,000. Wọ́n padà gba 1,000 naira lọ́wọ́ ẹ̀. Kọ́lọ́pàá máa gba 1,000 naira lọ́wọ́ yàn fún bribe.
Ìgbòho sọ pé kí n release statement pé ọmọ kankan gbọ́dọ̀ attack ọlọ́pàá tẹ́ bá ń ṣe rally ẹ̀ẹ́dẹ̀rí pé táwọn ọmọ yẹn bá jáde tó bá ti fẹ́ dìjà gbogbo wọn parí rally tán nìyẹn olúkálukú ń lọlé nìyẹn ẹ máa gbọ́ tó bá ń jáde most of the time but because àwọn tó fẹ́ bà orúkọ Ìgbòho jẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe so many things and the government knew what they wanted government ò ṣe wá lọ́sàn-án bí àṣà ta ló tẹ̀ ń sọ kíní yẹn fún mi pé government ní agbára láti wá ká Ìgbòho mọ́lé lọ́sàn-án pé àwọn fi search inú ilé Ìgbòho ó ṣe jẹ́ òru ni wọ́n wá because àníyàn pé tó gbé wá ni pé kó pa Ìgbòho sínú ilé kó wá sọ pé unknown gunmen gbogbo unknown gunmen tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò ẹ lọ gbọ́ Hope Uzodinma Imo State Governor ó ní àwọn politician ló wà behind it they wanted to kill Ìgbòho in his house Ọlọ́run ló ní kí ìyá wa Mọ́remí Lady K Ìfẹ́olúwa Ọlọ́run ló ní kó wà nínú ilé níjọ́ yẹn even though pé as much as we are not happy that she was taken away for a very long time I spoke to her I think we spoke last week myself and her ẹ̀yin yìí náà lè fi da àárín àwa mídíà gbogbo yín báyìí tẹ̀ ń wò wá àbí a máa yà yín lẹ́nu pé mi àti Lady K ń sọ̀rọ̀ we speak she having the quick instinct ìjẹ́ yìí mọ̀ pé wọ́n gbé machine dénú ilé Ìgbòho níta wọ́n dẹ̀ disconnect gbogbo internet but Lady K internet was still live and that is why she was able to go live and do that video tí gbogbo yín fi ń gbọ́rù ìbọn kó tó di pé ìkànnà àwọn ọmọ tiwa tó wá take the highest risk ẹ bá wa máa fi àdúrà ràn ní gbogbo gbà wọ́n bá pa lálẹ́jọ́ yẹn àwọn èèyàn bá sọ pé òkú wà lórí Kóìkì náà because wọ́n yìnbọn fún ìbọn yẹn ọ̀bá ni òun ló wà lórí ọ̀kadà lóru tó ń ṣe fídíò because wọ́n shock pé ta lè lé ní nǹkan bíi 2 o'clock níbo ni wọ́n ti wá because already wọ́n ti blọ́ọ̀kì gbogbo títì wọ́n blọ́ọ̀kì ẹ má bínú rà pé íńtánẹ́ẹ̀tì ti ń ẹ̀ka alẹ́ ìyá mi ẹ̀ ṣe gan ìyá mi gbé mi lékè I think ẹ̀yin tẹ́ wà lórí Ọláyọmí Kóìkì you need to now switch to KOIKIMEDIA because we are now having a high bandwidth on our internet and I have to stop one of them so that we can release a bit of pressure. So anytime we load Olayomi Koiki, go on KOIKIMEDIA. You can continue watching it from there. Thank you so much. Lady K was the first person that made us know that Igboho's house was under heavy attack and they were not sure whether nobody would survive it. Wọ́n máa pààyàn méjì nínú ilé yẹn. Kódà àwọn kan níwọ̀n tí ìbílí pé bàbá wa Àdògán ti kú àwa dẹ̀ sọ pé ẹ fún wa ní bọ́dì Àdògán àwa mọ̀ bí Àdògán ti kú or not. Mo kí gbogbo ìyá wa check the sound okay no ó fluctuate ni the sound should be coming back now. Let me just listen to myself. Is the sound back? Because somebody is saying we should check the sound. I know the sound should be back, and I know there's a lot of pressure because we're doing a lot of upload, and that is also having a big impact. So what I'm gonna do is I'm gonna enter Walori Koikidua. Let us switch again and use a different. No, don't finish it all. Let's switch again and use. Because we have to do extra internet. Láti fi connect. Okay. Because we're uploading a lot, it's not easy. It's not easy with this job. Lẹ́ẹ̀kan ṣàdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Tẹ̀dẹ̀ ń gbọ́ wá. Yeah. Because this software, everything's off me. The sound is loud. Okay, thank you so much, Ọ̀túnba Adékúnlé. So, lẹ́ẹ̀kan sí Ẹṣégọ́ni, I'm told the sound is back, is good. Kódà, níjọ́ tá à ń wí, ọjọ́ burúkú, ọjọ́ gbomi ni. Kódà àwọn kan tún ṣe àwàdà pé Ìgbòho ti kú. Wọ́n ní ṣèbó lónìí lóògùn. Ẹgbọ́n kan tí ṣífù tún sọ lálẹ́. Ó ní Ọlọ́run ní agbára wà lọ́wọ́ ẹ̀. Agbára ò sí lọ́wọ́ òun. Ọlọ́run ọba ló ní agbára. Agbára ò sí ní ọwọ́ Ìgbòho. Òun kọ́ lòun ní agbára lọ́wọ́.
Ọlọ́run ló ní agbára, Ọlọ́run dẹ̀ ló ń fúnyàn lágbára. So kí la wá ń sọ? Ọlọ́run tó dẹ̀ fún lágbára, Ọlọ́run náà ló wà lẹ́yìn ẹ̀, because ìjọ tá à ń sọ yìí ọjọ́ burúkú mà ní ẹ̀yin èèyàn wa, ọjọ́ burúkú lọ́jọ́ tá à ń sọ yìí, àmọ́ Ọlọ́run wà lẹ́yìn Ìgbòho, òun ni kò ṣe jẹ́ kí wọ́n rí pa, because the intention of the government on that day was to kill Chief Sunday Igboho. Not forget about anything you're hearing, from this, contraction government about, this and that. I'm telling you, ntí bá sọ fún yín ní kẹ́ gbàgbọ́. Mo sọ fún yín pé Ṣèyí Mákindé ó mọ̀ nípa tó ṣẹlẹ̀ níjọ́ yẹn. Mo upload fídíò kan, mo sọ pé ó lè ní àwọn kan ń sọ mẹ́wàá. There are things that we are not revealing now. Àtọ́jú ẹ̀ pamọ́ ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ pé at least gbogbo wa sì rí ṣífù báyìí sójú. A lot of people. No, Igboho is not talking. I've already muted him. I'm the one talking now. You can watch him, we've already uploaded all the video. Properly that, I'm just doing analysis now. That's what we're doing now. Nothing more than that. So, we're just doing analysis. That's all we're doing at the moment. So, nothing more than that. So, àkànṣe program nísìnyí, tẹ́ bá fẹ́ gbọ́ chief tó ń sọ̀rọ̀, ẹ lè lọ sí, I think the one I uploaded on Facebook, I don't know whether it's done, and I'm sure everyone will be seeing a lot of this video. You can listen to it, you can love it, you can kiss it, because at the moment, I think it is worth celebrating him because he's back. Kódà àwọn kan ní kò bá ọgọ́ má ṣe Yorùbá nation mọ́ o, ẹ̀yìn tó ti fèsì yẹn o, ìgbà àwo kan. Ṣé bó ṣe ń pa wá yẹn wá dànù? Kò dẹ̀ ṣe bó ṣe ń pa wá nìkan là ń sọ. Economic wise, Nigeria is in a big mess. Billions of dollars keep missing. Trillions of naira keep missing. We are better off to be on our own. Ẹ wá wo àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Professor ADENIRAN, Professor BANJI AKINTOYE, Igboho. Government wa ń lé àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ó fi pa wọ́n. So, as much as I am so grateful, I can be so grateful for so many reasons. Kódà, kò sí etí tí kò gbọ́ tán. Agbọn etí yẹn nù ni, because ibi táwa ń lọ làwa. Ìgbòho máa sọ fún mi tí bá bá sùn. Èmi ò ní láti máa jáde nígbà yẹn kí n máa sọ fún mi pé mo bá chief sọ̀rọ̀ ní ibi tó wà. But we were communicating. When he wanted to get message to me, he would get it to me. That's all I can say. But each time he was communicating with me, he kept telling me that kí má gbọ́n tán sọ níta o. Ibi tá à ń lọ yẹn, òun ni mo fẹ́ kí ẹ focus sí coordinator. Pé Koiki, ẹ má gbọ́n tán sọ níta o. Ohun tí ẹ gbé dání yẹn, òun ni ká nítorí pé wọ́n fẹ́ derail yín ni o. And I'm happy that he has been out for 1 month. Ọlọ́run àtúbọ̀ bá wa jẹ́ kí energy yẹn bó ṣe rí tí gbogbo yín fílẹ̀ ohun yẹn náà nìyẹn. Ohun tí wọ́n fi jẹ́ ká gbọ́ for 7 months. Jẹ́ kọ́ mọ̀. Ó rà nǹkan tuntun fún wa ní slang kan, máa láti lọ tún èmi náà máa tún fídíò yẹn gbọ́ dáadáa again. But I did not bother myself because èmi mọ̀ pé ìtagbé dání kò ń ṣeré. And like my mom used to say to me, ìyàn tẹsẹ̀ bọ́nú omi tútù kó wá sọ pé òtútù mú ẹ. And I love and appreciate my family. And when I say my family, I mean every one of you. Bíyà. Etí. Kódà, méjèèjì. Ọ̀rọ̀ kúnnú ẹ̀ bẹ́m. Àti ntẹ́lòmí ò gbọ́, àti ntẹ́lòmí ò rí. Lolúkálukú bẹ̀rẹ̀ sí ń sọ. Kódà nígbà tán kọ́kọ́ mú Ìgbòho, àwa tá mọ̀ sí àtó mẹ́ta lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn. Bí a ti bá sọ pé mẹ́ta gan,
màá kàn sọ pé mẹ́ta bí a pẹ̀lú ìyàwó wọn. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá Akíntóyè. The moment tí Nigerian government gbọ́ pé Ìgbòho ti wà pinned down, kò dẹ́ pé wọ́n pin it down, he left himself. That's a conversation for another day. Àwọn náà wọ́n mú ní wọ́n jẹ́ kí ni tèmi tẹ̀yìn gbọ́ nìyẹn. Ẹ̀yin ò sí nílé. Tèmi tẹ̀yìn gbọ́ tó ń tẹ̀yìn gbogbo awuyewuye tẹ̀yìn gbọ́ nígbà yẹn nìyẹn pé Ìgbòho wọ́n mú wọn. Tèmi tẹ̀yìn gbọ́ nìyẹn. But it is not everything we have to come on air láti wá máa sọ nígbà yẹn. Àwọn kan ní Kóìkí dá o, àárí Kóìkí o, níbo ni Kóìkí wà? Ó ti sá lọ, òun ló ṣiṣẹ́ yẹn o, ó ti tẹ bá, ó ti ta, olúkálùkù ló pátá ọ̀rọ̀ dọ̀tí olúkálùkù ló sọ. But èmi ọjọ́ ọpẹ́ ni, especially for somebody like us, because if it has gone the other way round, ìtàn sọ ìkọlà máa sọ nísìn. Ìtàn sọ ìkọlà máa sọ. And I can say that boldly because èmi lèmi gbọ́ gbogbo ẹ̀ sétí. Kò sí tó dẹ̀ ń lọ tí kò dórí dẹ́sìkì. Kò bá jẹ́ share short video lọ́ bá ṣe àwọn èèyàn screenshot ẹ̀ wá gbé wá bá mi pé n táwọn gbọ́ lélẹ̀ bí wọ́n ṣe ń ṣe lóríṣiríṣi meeting. Wọ́n ṣe meeting ń lọ léraléra lórí Ìgbòho, meeting ń lọ lóríṣiríṣi. Èyí tá a máa fi tètè resolve problem yìí. Nígbà tẹ́yìn bá ń yàgbẹ́, kí ni kí àwa wá ṣe nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀? Kí ni kírú àwa wá ṣe? Ìgbòho dẹ̀ ń sọ fún mi pé coordinator ó ti ṣẹlẹ̀ nìyẹn Yorùbá nation ẹ̀yẹn máa báṣẹ́ lọ ẹ máa wọ́rí nípa mi. Mo ní bàbá ẹ̀ lè sọ yẹn àjọ wàánu kínní yìí ni. But like I said, ọ̀rọ̀ yẹn kò tún ṣe ọjọ́ ẹ̀ní ọjọ́ ẹ̀ní à ń dúpẹ́ ni. Ìyẹn will be for another day because only 3 people was prevailed to know that Igboho was pinned down, as you might want to say, because Ofireleni. Only 3 of us knew straight away what happened in Benin Republic. But the next day, everybody was saying Kappa Kipi, Papa. Elomita any passport. Elomita any passport to load up in that ní Benin. But because fẹ́ gbà pé èmi la gbẹnusọ ẹ̀ nípa tí bá sọ̀rọ̀ ẹlòmíà tún ní ẹ̀yìn tó sọ yẹn ní tèmi sọ yẹn kọ́ ni Ìgbòho ní kẹ́kọ́ sọ. Okay, at least ó ṣàtijáde nísìn ṣe bẹ́ẹ̀ lè bá sọ̀rọ̀ dà ẹ̀yìn tẹ́ lè bá sọ̀rọ̀ nísìn kẹ́bìrì lọ́wọ́ ẹ̀. Ó ní coordinator ó ní ẹ̀yin ní ẹgbanusọ mi ìtẹ́ bá ti sọ èmi ni mo sọ ìtí Kóìkì bá ti sọ ní Ìgbòho sọ àbí bó ṣe sọ fún ṣé ẹ máa ní ẹ̀ gbọ́. But because they listen, pé gbogbo message tí Ìgbòho ní ká deliver nígbà yẹn jẹ́ kó wọlé, and that pull a lot of people down. Ìgbòho ní ká máa báṣẹ́ lọ ló sọ nígbà yẹn. Ìrẹ̀wẹ̀sì lọ oríṣiríṣi káàkiri. Àdúpẹ́ ìbọn òun lẹ́tùtù gbọ́ lálẹ́ nísìn. Ó ní Yorùbá nation no going back. Ó ní Yorùbá nation no going back. Ṣèbí mi ti sọ yẹn fún yín tẹ́lẹ̀. Pé ntí Ìgbòho ní kí n máa sọ fún yín nìyẹn pé òun ò kúrò lẹ́yìn Yorùbá nation no going. Ẹgbẹ́ òun lẹ ti wá fẹ́ gbogbo wa ti fi tí a wá gbọ́ nísìn tó fẹ́nu ara ẹ̀ sọ tí bàbá fẹ́nu ara ẹ̀ sọ nísìn. So tẹ́ ẹ̀ bá tẹ́ ẹ̀ believe tèmi sọ ẹ̀ ṣáà gbọ́ ètò òun sọ nísìn. So we should be grateful because Ọlọ́run ló ní ìjà tá a gbé dání, kò ń ṣe Ìgbòho, kò ń ṣe Kóìkì, kò ń ṣe bàbá Akíntóyè. Ọlọ́run ló ní ìjà, and that goes the same way pẹ̀lú ọ̀rọ̀ rédíò. Bó kò sí nǹkan tẹ́ ẹ sọ tán lórí ọ̀rọ̀ rédíò. Ṣèbẹ̀dẹ̀ ti gbọ́ interview tí bàbá Akíntóyè ṣe nísìn lórí ọ̀rọ̀ rédíò yẹn. Kò sí nǹkan because we are patient enough when we communicate. Táwa bá sọ nǹkan bí ẹ̀tún nìkan mi lẹ́gbọ́n níbẹ̀ yẹn, ẹ̀tún nìkan mi lọ́sàn níbẹ̀ yẹn, and that becomes a distorted information. But we never gave up. Tẹ̀bí mi lèmi gbé ìyá mi dìde pé kó ní ṣòó ó yá ìwọ máa lẹ́mìí ọba ìtẹ̀ tí ẹ̀yin máa lọ sí Benin. Ẹ lọ ẹ̀bẹ̀ tó ṣàbíyàn á ṣàlè lọ ṣojú ẹ bá mi ṣe ọ̀rọ̀ Yorùbá yẹn báyìí mọ̀ pé Yorùbá mi báyìí ọba ti ń di kàtàkàtà báyìí.
put my mother on a flight to Benin Republic, and she spent a month. And within that month, she saw Igboho throughout. Okay. Because and my mom flew down to Benin Republic. She spent 1 month. We don't have to come out and say that. And so many other things. At least mo le sọ yẹn because that's my mother. Mélòó mi la fi máa sọ lẹ́yìn. Mélòó tó ń lọ ní background. Mélòó ló ń lọ ní background. Ká dúpẹ́ fún bàbá Akíntóyè. Mo dẹ̀ sọ fún bàbá Akíntóyè gbà tèmi rí wọn. Mo ní bàbá. Ẹ láwọn tó dá lẹ́yìn. Ìgbòho náà ní bàbá. Ẹ láwọn tó bá wá sílé Ìgbòho. Ẹ láwọn tó dá lẹ́yìn. Because a lot of people thought we are doing movie. Kí Koiki máa wá. Kí máa fún yín ní preview li ntí ó ti ṣẹlẹ̀ àti tó ti ṣẹlẹ̀. Interview nìyẹn. Everybody thought we were doing Netflix. Ẹ fi pé production à ń ṣe nígbà tó ti mú Ìgbòho. So kémi máa wá nísìn kí wọ́n kódà lómi tẹ̀ ẹ́ pé Obama tún máa attack gọ́ọ̀mẹ̀ntì mọ́ nígbà tó ti mú Ìgbòho. Ṣé gọ́ọ̀mẹ̀ntì wá ṣe dáadáa tẹ́lẹ̀ nígbà attack gọ́ọ̀mẹ̀ntì? Ṣé mo ní káwọn èèyàn lọ pààyàn? Àṣà ní káwọn èèyàn pààyàn. Àdẹ̀ní káwọn èèyàn gbé ìbọn. Àdẹ̀ní káwọn èèyàn gbé kùmọ̀. Ẹ̀rọ ni la fi ń bá yín sọ̀rọ̀ pé Nàìjíríà ò gbádùn kò gbádùn. Kódà wọ́n fi Buhari wọ́n fi ṣe lecture ní yunifásitì. Ṣé gbogbo yóò rí fídíò yẹn ni? Ṣé lecture tó fi Buhari ṣe ṣé òun ṣe the same lecture lèmi náà ṣe? Nítorí pé àwọn yẹn tó yìnbó ni. Right? So when we come out and then say that Igboho will be free, there's a lot of work going on behind the scene. But the most important thing, Igboho ṣáà ní kí n máa kí gbogbo yín. You know, and when he called me, we spoke almost 3 or 4 times today, I can't remember, and he said to me, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn dáadáa o, coordinator, ẹ bá mi dúpẹ́. Ẹ ní bàbá nígbà tẹ́ ti rán mi iṣẹ́ tẹ́ bá rán mi ni máa jẹ́, ìtẹ́ ẹ̀ bá rán mi mò ní jẹ́, torí pé mo gbọ́dọ̀ jáde kí n sọ pé Ìgbòho sọ báyìí tí Ìgbòho sọ bẹ́ẹ̀. But mistake that a lot of people understand ni pé they were expecting Igboho to sit next to me and say, mo tán pè ní spokesman. If you know the meaning of spokesman, in tí bá ti sọ, ṣẹ́rí tí bá ń ṣe program, tí bá ń ṣe lọ tí mo sọ pé Igboho is a different, but ìjọ tí bá jáde tí bá sọ pé Igboho ní kí n sọ báyìí, mo jáde mo ní Igboho sọ báyìí, àwọn kan tún ní náà kò rí bẹ́ẹ̀. But aṣáàdúpẹ́ nísìnyí pé is out officially now and everybody can now understand that. Okay? Bẹ́ẹ̀ bó o tẹ̀ tí jáde, because you don't expect him to come out and be àwa la máa release statement, àwa la máa ṣe video. When he called me again, he said, bàbá, kìnìyàn tí dùn ẹ̀wọ̀n tí gbọ́ kẹ jáde. Mo ń prepare lọ́wọ́ ni, ó máa jáde, tó máa jáde, tó máa tó máa gbọ́ ní NASA ń gbọ́, wọ́n ń gbọ́ pé wọ́n ti Ìgbòho ti sọ̀rọ̀ nísìnyí, wọ́n ń gbọ́ ní space. Koiki ni, mo sọ fún mo ní bàbá ẹ̀ ó kù díẹ̀ ni mo ń prepare lọ́wọ́ ni. He called me twice to say that àti bẹ̀rẹ̀ production tó ti ń jáde pé because àwọn fẹ́ jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé àwọn dúpẹ́ lọ́wọ́ yín. Èlò la pé sọ ni, ẹlòmíà pè mí, bàbá Koiki, akọ̀fẹ́ nǹkan kékeré sí àdúrà. Oríṣiríṣi. We give thanks. That's what he said. So, ṣé ká máa lọ́lé ká lọ sùn? Ẹlòmíì ò fẹ́ sùn mọ́ báyìí. Tó ti gbọ́hùn Ìgbòho ara ti yá, àríyá ti yá. Ẹlòmíì mu champagne lé wọn báyìí. Ẹlòmíì ẹ̀rọ wọn mú díẹ̀ àwẹ̀ wà ń ta o. Ṣé ká tún ṣe ojú òpó kẹtún pèsè àbí ká máa lọ́lé? Ṣé ká end the broadcast àbí ká máa adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, we cannot be as great. Mo tẹ̀ rí kọ́mẹ́ǹtì kan lórí KOIKIMEDIA. Àtẹ̀rí kọ́mẹ́ǹtì kan lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ìyá mi nílọ ló bọ̀. Mo rí bẹ́ẹ̀, ìyá wa Fortune. You can say all your comment coming through. Kí ló ṣe tó ń róró bí ní báyìí lórí YouTube, lórí Facebook. Íńtánẹ́ẹ̀tì ẹ̀ lágbára. Owó ló ń jẹ́ kọ́bẹ̀ dùn ni. Tí bá ní kí Sky kó gbé sí IS1 nísìn, nígbà tá a bá mú bíìlì wá ní end of the month, báwo la ṣe fẹ́ san?
àbọ̀rọ̀ mi ò yẹ yín nísìnyí so ìmọ̀ba tá a bá lè lò náà la máa lò but àṣà àdúpẹ́ fọ́lọ́run. Anyway, maybe we should just end it. There will always be, we'll come back again tomorrow, we'll do more analysis. We appreciate everyone, you know, for your prayer, for your love, for your concern. You know, ẹlòmíì akọ pè mí pé Mr. Koiki àwọn kan ní káwọn gbúrò yín ni o kò ń ṣe fún ọkàn pé ṣàlàfíà lẹwà ṣá. Those things cherish their mọ̀ pé àwa tá à ń ṣe program, I don't know about anybody, I'm just talking about my own experience. Sometimes we have our own down moment because ẹrù tá a gbé sórí ni pé interfaith tá à ń ṣe we must succeed. So it's, you know, so when those calls come through or the messages, you know, it's not, everything is not about the money. You know, sometimes your one call will come through and it will just, you know, disagree. You know, she called me níjọ́ Thursday ló pè mí. Wọ́n ní Mr. Koiki, wọ́n ní grandpa mi ó ní àwọn Afẹ́nifẹ́re ni wọ́n máa fáwọn ní authority kó lọ sign petition ẹ̀yìn wa o. You know, ẹ lọ sign petition. Yeah, Adogan àti bàbá wa Alhaji Fatai àìtí rí bọ́dì yẹn gbà báyìí ó lágbára. Thank you so much for everyone, especially every one of you. You know, I don't have any problem with anybody. You know, we are all doing this to succeed, and that's what I think we are. That's what I believe we are. I mean, yes, you know, we might all have, you know, problems there and there, you know, but let us just trust ourselves. Tábà ti trust ara wa kékeré ní ìtókù. Báwo ni Koiki ṣe ń ṣe? Kí ló ti ń béèrè lórí program ẹ̀? Kí ló ń ṣe that? You know, we don't need all that. You know, we need to help our people at home. Oh yes, we must. Èmi dẹ̀ máa sọ, fact lèmi sọ. You know, and until we all understand that, you know, we will get to our final destination in no time. There will be a court case fún ti Ọ̀ṣun in Òṣogbo on the 13th. I think that on the 13th, if I'm right, is next week Tuesday. Some of our people wants to go. Tibani, some of our people, ẹ ti mọ̀ àwọn tó mean, àwọn Yorùbá wa tó wà nílé, ẹ dẹ̀ ti mọ̀ pé kò ṣe gbogbo wọn ló ní access láti ní enough láti lọ. And they have to go. Some of them might have to go a day before because wọ́n ní títí wọ́n náà yẹn ò dára rárá látẹ̀kọ̀. Ẹni tó wà ní bí àwọn Olúmọlúkà Lóńdó mo mọ bí títí yẹn ṣe rí, but I'm sure it's the same thing. But some people wants to travel a day before. Ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́ bẹ́ẹ̀ bá fún wa a fi support àwọn tí a bá lè rí pé yes àwọn náà fẹ́ lọ. It doesn't matter how small, we will. Just as we were all doing all these things, ìmọ̀ ẹran títí màtá bá fi ṣe rally àmà wa ní ẹ fún àwọn èèyàn wa kọ́ lọ gba bọ́ọ̀sì o. Àfẹn tó bá jáde kó wá sọ pé Koiki ò fún òun lówó pé kó lọ fi gba transport or kó support wọn. Let them, you know, I'm sure some of us probably did not even understand, you know, that gbogbo owó tẹ̀ ń fún wa nígbà yẹn, we were dishing it out to people, you know, 10,000, 20,000, ẹ lọ gba mọ́tò. Ìmí màá ní tẹ bá fi, ìmí mi náà ní pé èlò lẹ́yìn náà ti ní ẹ láti lówó díẹ̀ lọ́wọ́. Tábà máa fún yín lówó, èlò lẹ ti gba bọ́ọ̀sì yẹn wá ní 50,000, èlò lẹ́yìn náà, àwọn náà lè ní a ní 30,000, ìmí náà fún yín ní 20. But tẹ́ ẹ bá rí, nísìn tá bá fẹ́ jáde nísìn tá ní àwọn níbi transport. Bàbá kí ló yẹ ni pé ká jẹ́ kérò pọ̀ níbẹ̀ kó tí pé wọ́n lọ jà. It's just to represent that yes, you know, we want people to be there on that day. You know, it's just peaceful, they will be there. Anything. So if we have people that will support, we will mobilize people. They will travel down there. You know, I think it's a Tuesday. Even in the night. Okay, just Wednesday, the 13th. Definitely, our team Tiwamawa, Omalo ahead. KOIKIMEDIA and the other media will be going there as well. But I'm talking about law, you know, maybe small change. You know, so a lot of them I think they might have to go a day before because so some of them wants to travel a day before. That is on that. I believe
we should roll back again the way we were doing it last year when I was in Nigeria. More posters, more stickers. This time around, any Google information that most importantly, the link to the website is very, very important. Then when the radio comes back on, I believe from what I'm told, it's going to just be 2 hours a weekend, 1 hour on Saturday. It's satellite radio. Ó yàtọ̀ sí FM transmission tó ń lò ní Nigeria. It's expensive. It's going to be 1 hour to start with. Then they will increase it. But aláti polówó frequency yẹn fún àwọn tó wà ní rural area. So maybe I know the frequency before. I need to confirm that if that frequency is not changing, because kò sí point kan lọ fi frequency sórí poster kò dé pé kò ní lọ jẹ́ the same thing. But we can roll out the first poster. What do we need to put on the poster? Yoruba Nation. We all decide on it, and then we will put it out. Most importantly, with the link. I don't have my problem. Then also, in the last 3 days, I still realize that my number is still working, the Nigerian number, and it's an MTN. So mo wá rí pé ó dà pé àwọn kan bí a ti wọ́n fọ́ ọkọ̀ credit mo rí 15,000 naira lórí ẹ̀, and I was able to do sending of credit to some few people. Ó dẹ̀ lọ. So I don't want to put that number out. If number yẹn síta, then it might be a bit. I think some of you know it before, but I'm sure ẹni tó bá rántí kò lè rántí. So tẹ́ bá fẹ́ support láti bá wa make sure pé ẹ̀ ń credit number yẹn, so that àwọn ọmọ wa tó ń lo MTN tí wọ́n ń ṣe data collation yìí, a lè máa bá wọn fi top up sórí phone tiwọn náà. All we just do, I can send a 2,000 naira, 1,000, 3,000. So tẹ́ bá bá wa credit it will be at advantage as well. So tẹ́ bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ máa fún wa ní voucher náà ni tó bá wà lọ́wọ́ wa, because not everybody is using MTN. So táwa bá ní voucher yẹn, àwọn tó ń ṣiṣẹ́ nílé, we can say okay, Airtel ló ń lò, ó yá gba 1,000 naira fún iṣẹ́ tó ń ṣe. We need that 5 million. It's the 5 million. Ẹ gbọ́ wa dáadáa, but we can get to 5 million if we all do more. Then àwọn diaspora, wọ́n náà yóò sign petition. I don't know why. A lot of diaspora are not signing the petition. Ẹ ṣé gan ni ìyá wa Esther Robinson. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí ìyá wa Dúpẹ́ Àlàbí. Ẹni tí bá dárúkọ, I appreciate everyone. Kí ni mo ń sọ lọ lẹ́ẹ̀kan? Petition. No, diaspora. Màkàn ni mo máa bẹ̀yín ni. Ẹ̀yin tẹ́ wà ní diaspora. A lot of you are not signing the petition. Maybe willingly or unwillingly, I don't know. Bóyá ẹ̀kan wò pé mo fi yọra mi lẹ́nu Koiki, mo understand plight yín, èmi gan mo ń bínú sí Nàìjíríà, but ṣẹ́rí gbogbo petition yẹn mo tẹ̀ fi get involved. Please, we're begging you, sign petition here. I guess we have 2 million Yoruba people in United Kingdom. Even if you are still one Nigeria, go and sign the petition. Kò harm yín náà, kò dẹ̀ cost you anything. I'm sure ẹ ti sign so many petitions tẹ́ẹ̀tẹ́ mọ́ bí a wúlò fún yín bí a kò wúlò fún yín. Ọjọ́ ọ̀la wa là ń jà fún náà. Ẹ lọ sign petition yẹn. We're begging you. Ẹ lọ bá wa sign petition yẹn. Ó wà very, very important. Mo kí gbogbo ẹ̀yin yá wa tẹ́ wà lórí Instagram. Àwọn tó wà lórí Mixlr. Bẹ́ẹ̀ máa run program yìí again, máa wá gbé lọ sórí Mixlr. Wọn ò tẹ̀ ráyè gbọ́n kankan látẹ̀ nǹkan. Is our internet is just playing out, back and forth. So I think we should just say good morning and we wind down completely, and we will start again. So, like I said, we love you all as you love Chief Sunday Igboho. Igboho Òòṣà, owó bàbá dámì. Igboho Òòṣà, owó bàbá dámì. Jẹ́ kó mọ̀. Mo dúpẹ́ lọ gbogbo àwọn ìyá wa tájọ máa ń lọ sí rally nínú òtútù. A tún máa bẹ̀rẹ̀ rally mi nísìn. Exit petition. Rally tá ṣe ilé tí wà successful for the release of Igboho, and we still continue to support our brothers and sisters from the Biafra
I couldn't make up their event in front of the embassy. I mean, number 10 Downing Street today, but I'm sure I will catch up with the next one. I've been so busy myself. We're doing a lot of production behind the scene. We still need more support. There's a lot of things we want to project, the Yoruba to people around the world, and it's a big project that I'm already involved and started. But your help is the only way we can do that. We will project Yoruba to the world in a format that has never been done, or probably Kimasakwe it has never been done, but it has been done, but we can change it. Idea olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo rántí pé ńgbà tí mo lọ́lé èmi mú bẹ̀rẹ̀ sí ń pariwo so many things, ẹ jẹ́ ká ṣe walkie talkie and all that, idea kan náà ni, and people took it on board and we appreciate it. So I have already another idea which I'm already working on, but without your full backing support, it will get there, but it might be a bit slower. This one is going to be different entirely again, and for the whole purpose is for the Yoruba nation, nothing more than that. I believe that when we get to where we're going, everybody will be very, very comfortable, and I don't have to worry to send money to anybody in Yoruba land. At the moment we're sending money to our people back home, you can never have them satisfied. Kódà bó fún yàn ní 1 million naira Nàìjíríà lẹ́yìn, ó wà the value gan. Tó bá máa fi di 2 months, ẹni yẹn máa padà wá bẹ́ẹ̀ pé òun need owó sí again. Ẹ ṣé gan ni ìyàwó comfort Ọlágúnjú. Thank you, Ọmọ Àtàtà Yorùbá, and the rest of you that is there. Mr. Dele Oladele, thank you so much. So, that's the voice of Chief Sunday Igboho. He loves you so much, every one of you, Tó bá yẹ pé the way we planned it, Chief was meant to come for the October 1st rally last year. Kò bá lẹ́tìkẹ́. Tó wá ń ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ ní July 19 tó dá dúró ní Benin Republic, he would have been in London for October 1st rally. So, okay, somebody said, I'm shocked when a friend says she's not going to sign the petition. He doesn't want our information to be out there. Okay. Tó bá jẹ́ pé home office ló ní ká mú information àwa ní everybody máa fún wọn lọ́fẹ̀ẹ́. Tó bá jẹ́ pé UK government home office kódà ẹni tó ní British passport kó bá kọ̀ sọ pé a kò fẹ́ verify nǹkan kan, everybody go and sign your name there. Everybody will go and sign it. That's how we feel. Sherry, we are so scared of people like the home office. Àwọn ilé ńlá la máa ń pè wọ́n fáwọn táwa ní UK, mo máa ń tẹ̀yìn pé wọ́n l'Amẹ́ríkà. Tó bá jẹ́ pé ilé ńlá ló ní ká lọ mú orúkọ wa wá nísìn, ẹ rí gbogbo èèyàn tó máa mú orúkọ wọn lẹ̀. It's just unfair that even the Yorubas in diaspora are not signing the petition, and that means they're not concerned about their people back home. It's a shame. Thank you so much, Ibukun Ogunfanti. Tó bá ti di 1 o'clock. It's just interactive now. We've passed the message. We're just going through messages and I see the AMG autos. You're right, Ọmọ Àtàtà. The Yorubas in diaspora are very, very. Let me not say they are selfish because mo ti ń bẹ̀ wọ́n nísìn kan tó máa ní pé orí òtútù bú mi nísìn. Ìwọ tó ṣe ní ká lọ báyìí sign petition òtútù ń bú mi. Ẹ̀rẹ̀ má bínú àbúyín mọ́. Ẹ jẹ́ bá lọ sign petition. Ó wà very, very important. We need you to go and sign that petition. Ó wà extremely important. We need that 5 million as quickly as possible. Igboho ṣá. Inú òtútù náà wọ́n pariwo Igboho. The last one ta lọ ṣe ní Saturday mo kàn wọ́n àwọn ìyá yẹn mo ní tó wáyé káwọn ìyá yìí mọ̀ pé wọ́n máa release Igboho ní Monday. Tolú lọ parọ́ tilẹ̀. Ìyá mi tún máa mi létí Tolú lọ parọ́ tilẹ̀. Always said that. Bámiṣé Jùmọ̀kẹ́ Oyèlékè. Àwọn diaspora ti jẹun yóò. It's unfair that the diaspora are not signing the petition. I don't know why. It's just unfair. Kò dáa rárá. We can easily get 2 million Yorubas in the United Kingdom. Easy, without no stress. One internet, one gbogbo ẹ̀. Mo ní láti máa sọ fún wọn pé I need the data, àbí wọ́n need the data.
I also I might be no comrade Shola Kogboroko. Happy belated birthday. Her birthday was yesterday. And when money ma fi pe won. I don't know whether she's on the thread. More, but maybe she's watching. Morimbe Yami Joke Adoni. Yes, Oloye Sunday Igboho is authentic. Broadcast jáde dáadáa lórí Facebook. Ó ti wà stressed. Má bínú èèyàn wa. Ẹ kàn bá mi gbà bẹ́ẹ̀ for now. Owó náà owó ni kókó ni. Morimbe Yami Tomilola Agnes. Gbogbo gbàdé là ń rọ́wọ́ yín. Ẹ kú tọ́jú KOIKIMEDIA. Gbogbo ẹ̀ tẹ́ ń tọ́jú wa ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ má bínú ẹ̀ tẹ́ wà lórí Facebook. There's a lot of stress on the broadcast there. It's not coming out very good. I just need to increase the internet and all that. So I think there's no problem with the software at the moment. Anyway, so that's about it. I love you all so much. I just came in a lot relaxed. You know, and with production, like we were heavy loading. Orí tèmi gan ti fúyẹ́ báyìí. Àwọn èèyàn jẹ́ ń gbádùn. Koiki ìgbà wo ni Igboho máa jáde ló máa sọ̀rọ̀. Koiki ìgbà wo ni Igboho máa jáde ló máa sọ̀rọ̀. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa lórí. Where is the petition link? Ẹ̀yin ò tí gba petition link yẹn bàbá mi. Lórí Instagram. Ẹ jẹ́ ń sáré type ẹ̀. Ó náà pé mo ní template yẹn lórí kìíní ní www.ominira. Òun ni mo ti sign wọlé síbẹ̀ yẹn bàbá wa tó béèrè bàbá wa Sunday ẹ jẹ́ lọ sign ẹ̀ à ń bẹ̀ yín ni mo ṣakọ́ ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Facebook. I can see that it's so stressed, you know, the internet bí alátọ̀dọ̀ tèmi dẹ̀ ni, you know. Adúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé gan ni Mr. Deko Sasa. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri Australia ni at least ewo gbogbo àṣà àti tú nísìn. Ewo gbogbo àti tú àti rí Igboho. You don't see Igboho. Onípàdé nìkan wọ́n ti pè á ní you don't see Igboho. I dey see Igboho. Mo rí Igboho lójoojúmọ́. You don't see Igboho. So, you know. Okay. Production yẹn lágbára gan. Production ta release yìí. Àwọn èèyàn máa ara àwọn èèyàn máa tú ní ewo máa tú all over the world ni. Igboho ni. Coordinator. Ẹ bá mi deliver bàbá. Ẹ trust ẹ tẹ ní. Ẹ má bínú ẹ tẹ wà lórí Facebook o. We will do more to make sure that the internet can be resolved. Àwọn èèyàn tẹ̀ fi lọ sùn gan, àwọn dúró pa ni o. Ọ̀dà láti lọ sùn, ká lè ní more energy. So that ká tún lè padà wá lọ́la. Tí bá wá lọ́la, bí a tún play video yẹn all over again, I start all over again afresh. Thank you so much, every one of you on Koiki Oduduwa. I know it's a bit late. You want me to go and bring Igboho to come and talk to you? We've given you Igboho live. So any other person tó bá táwọn blogger kan bá wá lọ gbé nísìn, it's up to them. But we don't want anybody to dilute the conversation of Igboho. He has said it clearly with his mouth, with Baba Akintoye there, Professor ADENIRAN and his lawyer. And that's exactly what he wants to pass for now. Ẹgbọ́pọ̀ ní interco akọ̀wá dúpẹ́ nísìn ni ọpẹ́ ṣe ní nísìn. Èyí tó kù ká ṣe fìyẹn sílẹ̀ náà. Ọpẹ́ làwa dú lálẹ́ yìí. So I'm going to go and sleep now. I want to say thank you so much from the bottom of our heart on behalf of the family of Chief Sunday Igboho. I would like to appreciate them. It hasn't been easy for 7 months. The children, the mother, the wives, and the friends, his associate, his business. But on behalf of our platform, every one of us on this thread, Adúpẹ́ fún bàbá wa Igboho for standing firm for the Yoruba people. Ẹ bá mi ṣe Igboho Òòṣà.
àwọn kan dẹ̀ ní ìmọ́lẹ̀ Yorùbá so èyí lè sọ pé Ìgbòho ìmọ́lẹ̀ Yorùbá ẹ jẹ́ ká ṣe yẹn lẹ́ẹ̀mẹ́ta so that I know he's probably sleeping but maybe when he when he watched it tomorrow he will know that we love him from this platform and just as other platforms across the world. Thank you so much. Have a very good morning. My name is Olayomi Koiki. A lot of you know me as KOIKIMEDIA. If you are watching this video for the first time, Igboho would like to say thank you to President P.Talon and every sons and daughters of Yoruba worldwide. I will play the anthem just to close it. We started with the anthem. Emma Binulen consented while on Facebook. I know the broadcast has not really come out very good. What I'll do is I'll probably download the one on YouTube and bring it back on there. I'll see how it goes. This is the anthem. My advert. Kí ọkọ máa pè mí mọ́ mo lọ sùn ní o ẹ̀jẹ̀ torí Ọlọ́run ó dọ̀la o. I love everybody. Have a very good morning. Bye for now.